من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته تو ادوبه اوپو لو اولون لاتي اودو اولون اوا دوبه فو شيك وا انتا مان سوري واني awon agbalagba gidi oke nwa lori ile ewo woni agba ki nwa loja kori omo tuntun wo seri o video ti mo gbe wa yi ki bo ti gbogbo wa je anfani nla nbe yi awon eyan kan ton ni fe ododo no sare send yes papa e gbe video yi jade ka awon eyan keko nbe ka awon eyan ko eko nbe kon reko nla ko koko nibe ewo a de gbe wa eyin na wo ewo nta fa wa sara ifu wa nbe ewo ro sheik wa korede yunus Olonjo ma se ijo pe fun wa e wa duro imo ton na lori falak ati nurse iba je pe ru ele lawon afa ta mo pe ta n pe lafe ele boy iba je pe ru ele na nse ni sa ma po won lafe ele boy sa ma po won lafe ele boy ni sa ma po won babalawo afa ni a ni pe won be pa je pe nti e ko gbe dani ti e ki won se ki won polowo faye ohun kon don polowo e woran e wa wo bi ti won wa gbegbe si aye ara won gba yi ti e ko polowo fun wa ninu esin ohun kon don polowo fun wa e ma binu to lo mu change camera ni yi ti e ko polowo fun wa ninu esin kon don polowo e woran e gbo aduru imo ta fa wa na yi lori oro falak lori oro nurse kula won subrobi fala kula won subrobi nancy awon afa yi na omo owo mo o gbogbo won loye o gbogbo won laya yen ye o sugbon to ba wa ba won pe oni soro kaka kan ku eleleyi ko ma se wan awon ma lo awon ma se ebe agba to ba lo oni soro to ba lo ba won kaka kan ku eleleyi omo awore jeje na ma wa kiri kaka kan ku eleleyi wan awon ma si egbere kaka kan ku eleleyi awon ma o ma lo wewe odo ni o ni ku en gbogbo eleyi nta wa nwi niyan o a bu yin o kaka kan ku eni gbogbo eleyi e kan ko wa ko wa nu islam kan pa awa na ti e ni solution nu islam ke pe ko ni di kan le pe akilode nkan bayi lo wa nse le ru wa bayi ma beru jare lo ma kakula usu bro bi falak kula usu bro bi nurse kuri see you kulu wallahu ahad lo ma ka kaka kan ko eni gbogbo yen won ni ko e awon wo ta ba ko en gbogbo ile kiri ere ta won fe je iro o awon ni ko e o a se eyin ya wa eyin baba wa sa so pe ko so ko si aje ni a ni o sosho a ni o saje a ni o se mere a ni o so logun a ni o selebo logun lori platform yi a ever se pe ko si o wa a ever so pe ko si o ko sa je ko so so o wa to lọlọrun na confirm e pe se kini o wa ngba to lọrun ba to da wa o ti confirm pe o wa ehe o wa niyan sugbon ki wa ni agbara to supersede e o lọlọrun wa olọrun ba fun wa yen o fun kuri si yu o fun ni falak o fun wa nurse eyin afa kirede igbagbo ti yo debe lati ma fa awon eyan kan ma se igbagbo yin le igbagbo yin le eyin ti gbagbo o ba le ko ni funyan ko ni jogun igbagbo yin le le fi jogun tori pe gbagbo yin ti baje eyin wa ti pe gbagbo titi ti baje ni gbagbo si qurani mo ai wa ni gbagbo si qurani karim ohun lo fa te fi wa jogun e wa n pe awon eyan si bi ogun jijo pe kawon eyan na wa ma se bo sebi ta win niyan david otayin sebi ta win niyan david otayin e wa ni kadake pe gbogbo ona teyin fi n jeun o ohun la wa ti di ati di gbogbo ona yin te fi n jeun se ona alali niyan ni tọlọrun ba dalẹ fun yin nde ma n bere niyan ti mo n bi pe se ibi tọlọrun ba gbe fun yin pe ke lo ma fi jeun niyan se ibi tọlọrun dalẹ fun yin niyan eyin afẹ elebo se ibi tọlọrun dalẹ fun yin niyan pe ke ma fi jeun ṣọ́ọ̀bù tí yín nìyẹn
mo gbo wa si afa wa ridi wanu leni afa wa nsoro nbe pe afa wa ridi wanu ah mo ti gbagbe kiloruko ridi wanu kiloruko afa yen afa ridi wanu afa oni jarabi ton yi pada ton di oni suno yen afa yen se wa si kan leni pe gbogbo eyin afa te ba se nkewu te ba se nkomo ni kewu to mo mo kewu ton e ma ko won ni se owo mo afa yen o paro ohun lo ohun ta n pariwo gan ohun ta n preach gogogogogo ni yen pe iyan se ma lo le kewu odun mejo kilo fodun mejo lo se to ba wa jade ton e wo won ti mudiru markas ma n ko gbogbo awon aja ti gbogbo won to jo awon to lo kewu gbogbo won wa to be opo won wa n jade bi omo 500 or 1000 every year ka se pe omo 500 n jade every year ni Morikas to mo 500 di ba jade virus 500 lo pump si gboro ye tori pe won ile ke be na ni ile ke wu afa to ni ko ma kon to afa oni to aton to wi abi ki loruko e afa oni to aton to wi to be na ni ile ke o ti yen na atafa kon na mi ti gba gboruko afa yen ohun ati ija lo ma n ba won mu di ohun omoju afa yen na ko se ni suna o afa ti bi salam abi ki lo lu pe ton pe afa yen pelu awon Morikas bayi na ma jo n jan gbogbo gba awon omoju pa afa yen na o gbadun bayi ko gbadun mi ta lo moruko afa yen afa Jubrilu abi ki lo pa afa yen ko gbadun ohun omoju ohun ati se kadamo ko se to mo se kadamo to hun ohun nikan ohun ni se kadamo mo ohun ni kini kan se kadamo ohun baba e ohun se wasi to ba bo ta any oro to ma argue le lori ohun mo se kadamo jo awon mo e lo o tan ko ji ohun se ju be lo ko gbadun kilo ko baba yen en to ba boruko baba yen ko gbe jade jare e ba n type e sibe ohun omo ju yen lo ko n soro esin ko argue lori esin ri lajo ti mo ti mo baba yen wa lai pe o wa ba yin adu pe abibu ki l'olorun wi lori gomo wi o ti ko sibe baba gomo wi ohun omo ju ko ma ja si ohun mo se karamo ju awon mo e lo ohun ko ni kokan to fe over islam ju yen lo e lo wo gbo wa si e ah ohun ni kan lo ohun mo se karamo ju o se karamo bo se wa yen o fa ohun awon kokan wa te po wa lowo ohun se karamo lo fo ohun ohun atawon Morikas wọn àjọ máa jà pé irọ́ ni àwa ni ṣé kadamọ mọ òun náà ni irọ́ o ṣé kẹtù àwọn kan tún ní kẹtù bí gbọmọ wí ló ń jẹ bí kẹtù wí ló ń jẹ ọtọ ní kẹtù wí ọtọ ní àtòǹtò wí o tó ní kó máa kán tó onítótótó yẹn mò ń bọ jẹba ìwà jáde yìí tó onítótótó yẹn kí ọmọ kí lorúkọ ẹ èwo ló sẹ́ndì nọ́mbà síbẹ̀ ṣó onítọ̀hún gbádùn ṣá ṣó gbádùn ìwọ tó lọ sẹ́ndì nọ́mbà ẹ̀ sórí ẹ̀ pé ṣá ṣé a fún ẹ̀ permission kó máa kẹfí nọ́mbà síbẹ̀ bolo ti wa gbe nọmba kúrò nbí admin ẹ blọọkì nọmba ẹ jáde ẹ blọọkì ẹ facebook ẹ àti blọọkì àti dẹti delete ẹ apàtẹ anyway ọtọ ni tó ṣe pé kó máa kán tó ẹṣẹ mọ iye orúkọ kí lórúkọ àtòǹtò wí yẹn ìdórí kó máa kán tó ó ní kó máa kán tó ẹ mọṣúdì ramadan ṣé ìtòní kó máa kán tó ni mọṣúdì ramadan yẹn ni àbẹ̀wò ewo ni tó ní kó máa kọ́ tó yẹn mo fẹ́ morúkọ ètò àtòǹtò wí ẹ ti ń gbórúkọ yẹn fúnra wọn ìkọ́wà kẹtù wí ìkọ́wà àtòǹtò wí ẹ bá mi fi ẹ tó bá mọ̀ ẹ bá mi ẹ sẹ́ndì ẹ jọ ẹ pè wọlé ẹ jẹ bá mọ̀ wọn sí ara mi morúkọ wọn ọlọ́run tó yà wọn àfa jàgbàjàgbà ẹ mi ò morúkọ wọn ọlọ́mọ jẹ morúkọ àfa jàgbàjàgbà tó yà àfa jàgbàjàgbà ni gbogbo àti yìí tó máa ń jà sí pé òun lòun mọ ṣékadámọ jù ṣékadámọ òun mọ ṣékadámọ jù àwọn ọmọ ẹ lọ ìyẹn ò gbádùn mọ àbá yẹn ò gbádùn torí kò sọrọ ẹsìn rí lájọ tí mo ti mọ kò ń sọrọ ẹsìn òun ń jà sẹsìn wọn ò bún torí kankan ò bún torí ẹsìn rí torí pé òun ń jà sọrọ pé ṣékadámọ o òun lòun mọ ṣékadámọ jù àwọn ọmọ ẹ lọ ìyẹn nìyẹn máa ń jà sí títí ẹ mo ń wá àtòǹtò wí yẹn ni ó dà pórí fóònù ló wà ẹ má bínú bóyá ẹ ti ń sẹ́ndì ìyàtọ̀ wọn mi ò ráyè rí
tori mo wo inu phone mi mo fe wa jade yi ton pe ni atonto wi yen yi to ni eh kini kan ofo eni pastor mo se po lu abi kini kan ofo eni abere olohun la bere o mo ba ko si lori phone le je nfi e ba mi koruku eyen Gomo oke o lo nje gomo wi oke oke se gomo wi ni aton to wi uno ko e won ni ali gomo wi ni aton to wi ni ali gomo wi ohun ko polowo ogun awon gbogbo iru le ke o tawon e na dale tawon yan ba jade nbe elebo ni gbogbo won yi ti baba yen na baba to na njiyan yen na to na njiyan ko ki so lo suna o ile ke mi moruko baba yen ki loruko baba elebo yen na baba yen na to na gbadu ba ko ni ko ja sesin lajo ti mo ti mo ri ah o wa ti se kada mo awon jo wa ni awon ti jo wa papo ti pe ah eh o un lo odun marun pelu se kada mo odun marun yen o lejo kan ojo kan yen o lejo marun ojo kan yen si mo ki lo se e we no gbo moro moro ki lo se e lojo ko bi kan jare awon to wa pa lana momo ko o wa pa lu se kada mo he so what se kada mo wa je o je malaika bo je anobi olorun so o wa karamo oro he wa pa lu se kada mo o he ha o wa pa lu ogun odun lo fi wa pa lu se kada mo ogun odun yen ogun odun lojo oju ogun odun atojo kan ojo kan le kini ko o sa so kini yen ka won yan ba le pa fayi kini kan mo pe kilo nwi kilo o gbadun ni yi kilo ko didi ni yen lo kilo ko keji yen lo ikeji yen moshudi ramadan eh o ohun ni ko gbadun ara ara ko soro esin ri won bu tori esin ri o won ti bu tori esin ri o tori woro woro pe n ba won mo se kada mo jana ma se bu o ko soro esin lajo ti mo ti mo bayi pe ah oro esin lawon eleyin ja si wallahi mi o ti gbo oro esin pe won tori wallahi mi o fi bu o won ti bu tori esin loju mi ri bayi pe ah tori esin mo se soro safai ah ko ye ko ri be o won soro si tori esin ri won ran won ran ah won atawon mo se kada mo o ko ma jo argue ton to wi lele aton to wi aton to wi yin e o male aba aton to wi o fe play oro yen eleyi ni ewo atonto wilele tonto oni toto o ma ko toto atonto wi atonto wi yan o ma lo ni tonto e ma gbo e wa gbo lenu odale enu odale musulumi se eyan lo ba mi omo e lo le kewe eleyi to ba mo e lo le kewa fayi ile kewa fayi to ba mo e lo be o ma tele bo ni gbo lenu e pele bo ni Ele wa sadudu ni ele we. Baba elebo agba agbaragba awon elebo leleyi o ko gbadu o te ba mo mo lo le ke wi yan mo ina ma ma lo se to nbe ni o on gogo ni atonto wi yi bi atonto wi yu ni baba ki lo ruku e ke ki lo ruku eleyi se leyi lo je ki lo ruku e ba mi type ruku e oni en ti o gbadun e wo na tutun gbogbon to wi e wo en te pe lafa e gbon to wi oni pe bo se ile wa se dudu ni ele we oni se ile we se dudu iwo ni pe kilo gbon to wi o so ti gboye je nbe tu ko ba le mo pele ball awon ile won safa awon ile o kin safa awon ile won safa babalawo ni won kon dale ke ule ni confirm so fun e gbon to wi oni se ile we se dudu ni ele we akun ba yin so ke ma wo se dudu ele we an so fun yin e lo pe ayin lalakida ori yin o pe e damo o ma gbo Tu le sigbere. Ilu ta le wa yi gbogbo e lo fin jan logun assassin wa. Won sasiyan, won diyan. O wa du asin lo wa Nigeria. Oni kini ko kini ko. Ilu wa Nigeria won fi assassin jan logun. Nto so niyan o,
won fi gbogbo e gbogbo na fi ja lobu iwo wa o le sin gbere ma wori wa ri re ta ba gba bere ti le yin o pato sibitu to ba abere gbere lo hun pe abere o to ba gba bere ti le yin ton si en gbere le yin wa lo gba lo hospital wa ri ori e o pe won ko e abere ndi n to so niyan ele bo Abon ni mo labere lohun. Ogun, ogun. Akara mo. E ta ma so nkan mena to ni e bori. En to ma asoro tawon afa ma so mo le, ton ma so to ma kan to iwo o mo. O rin pe lawa fe le bo dada. Ma rin si wonu e bo si wa ri won. Tete jade ko nbe, awon lori buruku. En to ma so ko mo enu ona le, ta ma kan to se pe bo ni gbo dada lenu e. To ni e bori. E bo ni o ni. Ewo ton fi nwera won ewo tawon en te pe lafa ton fi nwera won o ne en ti po won so kan menu ona le e te po won ma so kan menu to ma ni ah ebo ni o ma de be o ni eh ebo ni to ba lo hospital ngba en to ba pass drip si elara to ba kan to ko wa ko pe yen na le bo se eri po ri awon ori baba yi ti daru ewo ju e dada ori e ti daru elebo lawon eleyi na won sha fa awon eleyi o sha fa mushirik mushiriku lawon eleyi won sha fa popo la fa ni o iwe ele na wa bo ta wa na fa lo un na ma pariwo ewo awon omokeu ewo omokeu ewo aduro omokeu ewo aduro omokeu to awon aju ele ewo aduro omokeu to ko si waju ewo aduro awon omokeu to ko jo eh kilo ewo awon yo ni ya to wa nbe ewo omokeu bo se po awon omo ya wa jade ile keu ton ni ile keu e wa wa de le bo se ri pe awon were ta awon to pop virus ni nigeria ri ani sai di situ o bu awon agbalagba ego se o to tutun gbo tori ti ba play ensin wa ni o ti so lati jojo yi o but koko je pe n to hun so yen ko da koko je ele bo lawon afa yi ti ba so won anu bu won o bu won o ha a ma fo lopa gbe sai di situ ko ni da fun ba banla ku ba ba yin te ba se worst yin seyin le wa se dudu ni ele we so gbo e le sin gbere e ibi ade wa yi gbogbo e na fin jayan logun e woro ti leyin o gbadọ sibitu so gboro abon ni mo labere lohun o gbo ramakum allah e ta ma so kan mena na wa je ma kan to to ni ebo ni o ni nyan ba si fa lo sibitu won fa mi si ela yo ma kan to e wo re so ko si lenu ni ko to so se won ko si were yi lenu ni ko to so so program o tu e si lopolo ni ebo se ara won afa yi mo ma so fun yin pe eyin ya wa eyin baba wa mo ma so fun yin pe to ba jelebo to ba pelebo ni e olorun ba ma sore kan but awon eyan na fura walakina kisara nasi la ya lamun awon eyan na mo o eyin eyin o le damo ti on ba jelebo to ba pelebo confirm elebo ni olorun ba ma gbe oro ebo yen si lenu to ma so jade sugba awon to loju nu ainu ni botinu oju nu awon to loju nu ma ri pe ah elebo re o elebo ni n to so jade yen wa like won se muslimi olorun ba gbo o so pe won ki se muslimi o ologun abenu gongo lohun elebo ohun lohun ta ba wan so wa no bu won no ah gbogbo awon afa le yoruba ni sai si tutu buton o ti bu gbogbo won ha gbogbo awon afa gbogbo awon se wu awon ni olorun o kon so won lenu ni se oro ile igboro jai lenu eni olohun soro ile igboro jai lenu olohun tala no bi so se dudu fun a soro o le lu o se osun kon se a kon se ara mo se dudu ordinary o se dudu ko mu ko fi we ko ki se ara mu ki lo po mo la wi ki lo po mo so to po mo so jawasi ki lo so nbe sare ko ma fo se dudu we ki lo po mo la nbi e sey le wa se dudu ni ele we eh se gbere ton sin yen se se ti islam ni gbogbo e lo fi jayan logun ohun o so fun e pe gbere ijamo ohun o so ropa ijamo o n soro gbere arobi baba yin polowo fun wa atontowi n ta atontowi polowo ni yen o o polowo fun wa pe ejo ogun gbogbo e lo fi ja wa logun lajo te ti wa fi n jemi logun lajo je se mo ku mo sick se mo sick mo n jire lojojumo mo n jire lojojumo se mo siki ni mi o siki
Koko se mi mo de dupe fọlọ alhamdulillah ki wa lefe ki lefe ka se gbọdada sey le wa se dudu ni ele we se ru odo ejo te ma komo e de se bere ibi ade wa yi gbogbo e na fin jayan logun ta ba gba bere ti leyin o gba to si bitu e wo ro abon ni mo la bere lohun karam komo mo ogun e de ma so kan me na na wa je ma kan to Tony Ebony, Ebony, you must have followed me to my family, say, like you, Matato, Toto, and we see a little bit of Balanda. I've told Toby, I've only told Toto, I told Toby. I've told Toby, I lay in the cocoa, you can't do, you can't yam me, Murko, yeah. Kill Bakaji. You can't yam, yam, so resting, yam, say, what's the cocoa? Jupe, say, Kadama, a minimum, but look at Kadama. Badulu ya ti mo ba se kada mo je kini ko solohun ti da e lare ni abe wo lo si to nbaka afa kilo pe oruko e se olohun ti da e lare ni se bolohun ti dojo o ti olohun de lare ko fun elaye ti e o ya ko bota ko lo ma soro esin ni ko fi won le pe wo ko ma wa fun ko ma wa ko bom diru markas ko ma se fatua la todu e pe ba ba to bi e o se ewu eleyi but iyen ko lo ija to nja ko yen ija to nja ko yen baba e mo so o kilo ko baba yen kilo ko keji eyen keji eyen e fele le gbe segbe okunrin afa ati to ma nja soro to ma kobo mudiru markas yen te pojo ma nja pe lawon mudiru tawon ja kimodu ma kobo yen kilo ko e kilo ko keji yen na eleyi eleyi o gbadun elebo eleyi ti mo so yi o so pele bo lohun mo sudi omo eh oni mo sudi ramadan eh ikeji yen yen na pe ikeji tun je mo sudi yen baba yen ko gbadun eh le ri wa si eri n te ba ma ri ba en ramadan na ohun na ni to ma se wa si bayi n to ma so ko ni soro pe ah abibu n to tu yi ko n sare esin itukutu lo n tu eh eh ko wa wo bu yo ma raran se lati odo olohun gba abi ko ni ri Buyo marano se latodo Olorun gba e abi ko ni ri but ongongongongongo gbogbo ta bibu ntu gbogbo odo to ntu ni markas boya baba yen mo keude be ni o boya ori ohun na ti daru ni o boya ori baba yen ti daru to pe won tutukutu ko fun won resi pe won tutukutu esi ta ma fo ni pe ohun ati se kadamo la won jo se ohun ba se kadamo lo gba se kadamo lohun lo gbo semi aye fun ehn pa to lo gbo laye fun se kadamo so lohun so elesun o gbe sun laye se olohun da oja re ti e fun e pa to ko ni markas se olohun se ti e fun e o ni ti ki na e ba mi wu ki lo ruko baba yen jare ramadan na kini kan ki le pe na mo te gba gboruko e moshudi e gbo nje moshudi ramadan eh se olohun da ti e olohun da oja re ti e na fun e se bo ni le keu gbogbo to e na ni won na ma se leke wu e tori e lo se le ko baje gbogbo awon leke wu giga omo wa lo leke wu odun mejo a ma wa lo se to ohun na ma sogun bi ti oniranu yi atontowi yi aba atontowi lo ba ka no ma se na wu fun re pe o je gi na wu abo je gi sori fun monti kilo ba pe abi baraga ori e ti daru kin temi a to si te nkakakri gbogbo ke wu ere te mo ti o wulo fun islam se ku ke wi wulo fun islam ni ko wulo fun islam o si le yin se won ni ketu wi you na ma po olo na ke wi yo wulo fun islam to ba wulo fun islam ni e ko mo leko ton e wa bo se nko kewu la ma ko ta fi jeun bo se nko kewu la ma ko ta fi jeun mo sugbe kon ko won kewu ẹkọ ni tọmọ jẹ kí ló fẹ jẹ ṣé islam ni pé ọmọ gbọdọ lọ lè kéwọ ọdún mẹjọ ṣé islam ló gbé lẹ kí lè kọ ọyàn fún lè kéwọ ọdún mẹjọ fún láìní provision kankan fún wọn ẹkọ polluted society ni ẹ ń ba society jẹ ni ẹ ń pollute society ni ẹ rò pé ẹ ń pu society ni ẹ ń destroy humanity ni pẹ̀lú àwọn wèrè tẹ́ ń pọ́ǹpù síta àwọn virus tẹ́ ń produce. Ẹ jálẹ̀ ókè ngbà tí mo wà Amọ́ríkàs tí mo wà Amọ́ríkàs lágége
Abibu omo baba Adamo o gbe okunrin kan wa nigba yen on po okunrin yen ni master mi o ran toruko ni tohun o nko wa bon se nse to to ni mo nso o but subject yen won o gbe subject yen soke ko ba le mo pe mo mo ti mo nso pelu yin ni podcast won a ma se subject kan be gba yen subject yen a ma on ko wa ba se ma nse o gbe afa kan wa ko ma ko wa but won ka subject yen kun we are once in a 2 weeks abi kini kan lo ma wa ko subject e o nse subject te pe body mu da ni bayi tori mo se practical nbe mo se practical okunrin yen ma wa nko wa ni bo se nse custard bo se nse tea bo se nse gbugbu awon nkan iru tea awon tea bi milo eruko osori stuff yen o wa ko wa ta de ri se nibe o wa ko wa nbi be but nti e ko program o ti e ko program o tun sinu agbari wa le keu nigba yen ni pe wa o gbogbo keu te nke e fe ke lati fi dola omo nte ma bi jeun ohun ni ohun la fe file yin lowo yi abi to ba ni nkan mi to fe se ko gbe imo mi wonu ogba yen awan keu a lo ka gbogbo keu awon e wan keu won tun wan irori gbogbo o ka subject yen kun o ka kun ni markas la gege oh ka mi le so be run ton o ti ma launch tori pe mo wo pe wa ti iyan ti launch e tori pe o ye subject yen gogogogogo awon afa to wa nbe to wa nbe awon yen o le fun ma yen ni chance tori pe awon wo pe aduro ke o ta mo afa la wa ewo ni gbogbo imo were to gbe kiri gbe sohun awon yen o gbadun awon afa yen awon afa to nko wa nke won o gbadun e ma binu o e afa wa e ma binu afa mi le je but e gbadun reality ni ma so e gbadun eh gbadun afa wa gan to ja afa gba afa bi o gbadun to ba pon gbadun ni eh to ba pe yin gbadun ni e so ba fa wa pe itukutu le ntu eh ni beru se be yin le man ka disi fun wa pe e de mo afa bi lo fun aladisi kan pe awon lo ko ti e kola kola fi kola afa kola bibu markas abibu markas lo so be o lo so o sha no bi lo so lo mu wa latenu afa ba lo so o ni pe ti won ba nsaburu so fun to ba wa so fun to ba wa ran se ma fodi ra wo so fun gogon ma je mosa ilete ti a je mosa lo yibo pizza ma je pizza ilete ti towo bo abibu lo so o gbori so be gbo ma be lo mi lale yi mo ni video lowo ton ti so be te o sire ramadan na ni e mo pe mi mo man keep gbogbo record ma afa abibu ni ma fi ori ra wo towo bo gogon ni ma hide ti o ba se nti o da so fun afa wa to so ru e jare fe yan afa wa te wa pelu afa wa se ri pori yin o pe gbogbo yan afa te wa pelu afa wa e ri pori yin o pe including afa mi to ko mi ke gbogbo yin ori yin o pe mi o bu yin o but ori yin o pe ori yin o pe bo lo so fun yin ori yin o pe e pa gbogbo wa ma lo nbu e gbogbo yin ni including baba to ma nse bi abese awo to ma tele leyin kakiri yen ki loruko e eh baba kilo ke saruji gbogbo yin gbogbo yin afa ta wa nu ogba ta fa kuranga gbogbo yin ori yin o pe gbogbo yin e ma binu e fa mi le je wala ori yin o pe ori yin o pe tori yin ba pe ni afa wa ntutukutu e le caution e pe nta n se yi o da o an be se je ni o but e wa n beru anobi de se pe oni bawo la disi anobi e se lo anobi se pe jihadi to lagbara ju ohun ni ki o ma so fun oba je nipa ko ma so fun ko ko baje fun loju e bayi mi fe kalaba to mi ranti bo se lo so fun pe n to se o da pe yen lo lagbara ju e ko se ton bire nu yin lati so ba fa wa te se yo da ko wa le yin pe ko bi mi o fe mo ka wa lo poto olohun o so dododo fi le mi o ma sha da mi lola o olohun a de da e lola but o ti ro re pin o ti ro re pin o ti ro re pin o ro re pin o ma ma ro re pin ko da ma ro re pin ma ro re pin mi o gba anybody mi o le anybody jo lohun lo ba to da mi lo mi wa lai ni ola mi o ne anybody ti mo gba le jo lohun lo ngba ti mo wa Nigeria ti mo pa ran ko ah ta lo mo igbokan le ta lo mo igbara le mo pe mi o gba le anybody won ni ah igbo lo gba le mo ni sim sunday igbo emi gbara le okay ya ma ko nbe ma wa ko nbe ka wa mo pe mo buru ju gbogbo re ten so yen lo si sunday gbogbo gan wo pe ngba ti wahala po ti wahala ti mo ri bo gbe body ti n pariwo won pa olotun wa wo pe okay ariwo yi ti po
on ti fun ship sunday bowo na ti fun won pa ship sunday bowo ti e riro ko ti e mo pe o ndun awon ta won ba se mi aye business ti won lo ti owo n wole ship sunday bowo n pa owo ti e lo nti won won ri ti yin ro se business lo soro politics se gbogbo e lo se meeting oloselu won se gbogbo e ti won ba ti won lo gbogbo awon ni ah ship sunday bowo kini kan to ba kan dele lo afa ki lo tun sele tun pariwo won ani wo awon wele yen ko ma bebu won lowo e fun won le jare mi ri ti won ro awon ti ba ti won lo ti won oro le nlo gbogbo nkan nlo bo se ko ma lo sebe sebe lo ja soriire olohun ni pola se sunday gboorun okay awon ni ah se sunday gboorun abale mo ni eh se sunday gbo okay ba lo kan boys ti mi no wa ke ba le mo pe mo le ku lo do se sunday gbo anytime ke ma ni pe awon boys ti e lo ko fun mo wa lo ka o timu ti mi wa o wa de se sunday gbo eh iwo mo yi bo lo ti lo rawon ipu awon le buru mo ni eh wo mo awon temi ni e ma ri mo awon temi ni eh awon temi ni eh e fun mi le kan nu awon leyin yi de ti yen e ka boys bi wa nbe ko ma resume lawo la ro ko ma so sibe ko ma wa ji wanda yi daji mi na wa kon sibe ba to wa ya temi na tu wa n jade lo mo wa n jade pelu o kakiri pe en to ba bere nu yin ko sumo mi emi na na won gila sun si da dun mi o gbara le lo mi jo lohun lo but emi na na won eruku temi na ton duro ton do duro balance ton gallant mi o gbara le anybody jo lohun ba to da mi mi o gba mi o gba le julo mi o gba le olohun mi o gba le elomi jo olohun oba to da mi lo eh ani ah ogun kini kan lo gba le o gba le anybody e gba olohun iwo o wa eru wa nbe lati sododo fa fe to ba wa sododo to ro pa ma le eku nbe o wa mi to ma je o wa takuti o wa e wa takuti mudiru marikasa o wa tutukutu wa nda islamu eyin wa duoti e wa duro ti o si e duro ti o si e duro to si eyan ba islam je e duro ti e ma ni omo afa wa ni e ajale afa e afa ni e eran ko li afa e afa ni obo li afa e afa ni to ba pa ajale afa e wa lo fe nu ko gbe nko to ba wa fi gbe ere lenu so ma fe o ma pon la ori o pe wa ni ro ni pola eh igbe lo fi yin lara na e mo ni ajale afa e afa ni ewure ile afa e afa ni if opolo nu ile afa e ni okay idinu ile afa e ni okay very good ajale ile afa e ni be ni ajion were nu ile afa e ni ti were nu ile afa e to ba faso eya oni gba e be lo se ri were nu ile afa yin faso yin ya ngbangba o yeye yin ngbangba o wa je gbogbo imo te ni ko wa wulo gbere lu afa yin o faso yiya aja lu afa yin o lo fe nu ko gbe o fe ma bi yin lenu e fe ma eyin na tun pola tori eyin ma gba lara gba gbe baba wa ni jabo sinu esin afa se mi wu afa se mi wu ton ja yoba afa mi ni o sugbon o si le nse o si le nse o si gidi wala afa se mi wu afa mi le je tori e ko mi daada e ko mi e de no mi dada eh but bi o tori pe no mi o tori pe no mi ko but o si le se afa wa ni oko juju baba wa ni o sinu esin eyin le ma ba won gbe ni yo ba dada shamo se lado ati ti gbogbo ti mu diru ntu afa se mi wu afa se mi wu afa se mi wu lati morikas te n ba mu diru morikas ja yoba e eyin aja yoba se ti mu diru ntu yen so lodo ni fala not to lie ala kasibin ibi dojo lo ko ba boku lo gbogbo to tu se eyin na gba pe odoro lo ntu ko ni da fe to ba npuro e mo pe tori e ni olohun se ri e lo olohun se re pelu yin ni tori e ni o se ni da fun gbogbo eyin afa te wa pelu mo ti mo ka si e ni jube e ni un te he mo e ni to leyin pe fe lo ba governor e wa je lo be wa fun yin ni 2 million eyan won fe yan afa ti gbogbo yin je lo be won fun yin ni gbogbo yan afa americas won gbe 5 million fun yin eh o le kaluku wa ja mo ra won lowo e wa ja 5 million mo ra yin lowo 300,000 kan wo won na wa dele ha adupe fọlọrun o won fe mi na gba 300,000 adupe ha baba wa mudu americas ah olohun ni jo baje fun won e kan kan de ni ru e ma nwaye o e kan kan ni ru won fun yin 500,000 fun yin kini kan wiri e ba waye o eyan kankan ri bi abi 200,000 300,000 100,000 mu o e kankan ni ru e ma waye iwo na mo nu e mi are pa kankan lo waye
wa wa gbowo yen wa da gbele wa so nje ya wa je omo a je wa sun aton fa ara repo generator lori aramu omo para mu le nje abi omo para mu le nje en jaramu en gba gbowo yen inu en dun inu en dun pe se soju be lo soju be lo gbogbo owo to nri soju be lo soju be lo mo bi eni o soju be lo ah o mo di ti o fini ju be lo se kin so fun e se so fun e se so en ya wa yin baba se so fun o ma so fun e lale mo ti ma coach e ti pe ma tu coach fun lale ma tu coach fun lale ko wa ri ko tu ri pe n to fa se kin so di fun won pe o ti o fini da fun e ju bo se wa e lo en ewo ewo la yin ewo eyin afa ye ewo la yin e ri pe ju be se wa lo baba baba ki loruko eyin kiloruko baba baba kiloruko labo ni rugbon to ma se bi abese awo ye kilo nje ngba ti mo wa amerikas o n lo moto kan bi ani zan lo re awon ya ti jo oduon yen agbon to so pare vita won wa tun se atutunkun ohun lo fi n lo gba mo ewuro ewo moto japu japu tengu emi o ni moto nuyin moto je kokon wo but ara awon pe yes won kin so di ma so di fun yin moto je kokon but n to wa pa ni kiyan ni ilu to ba n gbe ilu to ba n gbe o gburo se kini o da ko ni moto to ma ko ma ri nkan fi gun fi sese kakiri o da ko ni ito pe ilu to n gbe o ye ko ni moto ko ma ma gun kakiri ko ni nkan ibo ko je ma ruwa lo fe ma gun but tolorun ba ke ni nkokon ko ma gun kiri ko sa fi se ko wa mobile ko se mobile phone o ko wa mobile eh ko ri nkokon gun ma ka kiri ko ma o fe lo si bi kokon raye lo be o da ilu to o gbodo ni okay pupo nu won on ni moto on wo moto ni gbo okolo ni moto awa le so gbo okolo ni moto gbo amoyin be se ri amoyin gbo okolo ni moto okay mọdi ti o fi da fun yin mọdi ti o fi da fun yin aya qurani kan tọlọrun ba fi n ba yin soro teyin o si afa tewa pelu mudi markas ateyin afa tewa leke o kakiri te ki n ba won afa yin ton sori buruku te ki n ba won soro mọdi ti o fi da fun yin ni pe olorun inna ladina yaktumuna ma anzalina minna li bayi nati wale huda min badi mo bayana wuli nasi fil kitab ulaika yali anu humu law wa yali anu humu la inun oboye olo ni nan ledi na yek tu muna ma anzali no mina li bayi nati olo ni anwen ta pa ati fododo wan bogwe ya fa yalo nje emo dodo kwen ton so pa bibu ntu ton tu ye emo po itu kutu lo ntu emo bo yilo ye oye yi emo po yilo lo mpa emo po shi lo nshi o si la bible o ma badamo e mo po si lo ntu kini e o ni pe kan send message pe background e ti dark ju then change background me I need to change my background you know o no ti dark ju I don't know omo eleja did o no ti dark ju mo nbo e kan send message pe that background is too dark now I'm saying no. Me ba ti change e si nkan ti pe ah subhanallah. What to send message me when distract me no. Ah anyway. E je feel e ba jari. Ai ile o yi mole die. Mo nbo je clean. Ah Allahu inna alladhina yaktumuna ma anzalna min al-bayyinati wal huda. Min badi mo ba yana wuli nasi fili kitab mbo ogbo tolorun wi olorun ni na lezina yaktumuna ma anzalina min albayinat walihuda min badi mo ba yana wuli nasi fili kitab ulaika yali anu humu law wa yali anu humu la inun olorun lo soro o emi ko mo ko qurani o ba ma wa like e isorun ti eniyan ko ma fa ekiri wala ti eni eh mo seti aha ira pele tu ira po tu mole da dance okay ira po tu mole da dance ara ni na le ni na yet tu mo ani is okay like this okay e o tu wa okay mo kon clean ni
gbogbo awon wuruwuru oju e ni olorun ninu le ninu yeptu munna ma anzari nominally by inat awon ta ti fododo won to ye yin o ye dada o mo pe tolorun so niyan o mo pe ta lo bi mo so niyan o ye ko daru ko ruju wali huda atu fun eni to sona o ye o mo pe tolorun so ni ta lo mo so niyan mi ba di mo ba na wuli na si fili kitab to ye ko ma ja won eyan si ninu we yen pe tolorun so pe ah sheikh habib ah afa wa akramu kumul karib ah ibi ta tule nkan yen ko ri be o ibi to tolorun so re ta na bi so re o ta na bi so re o ana bi o so be o ta na bi so re o ko wa so ba fe gbogbo yin ni ro eni so mi ba di mo ba na wuli na si fili kitab to ye ko ma ja fa yen si ko ma ja si ninu we yen ninu wewo ninu adis ninu Qur'an ninu adis pe nta iro ana bi o so be ta na bi so re e ma ja desin ro olorun ni ulaika eyin te nse be ulaika yele anu humullah eyin e lawo olorun oni jo da fun olorun ko ni da fun yin olorun ko ni je yin e ni se orire ko ni olorun olorun ma gbe ise pe ko ni e ni kure gbogbo te fe ni ri ulaika yele anu humullah wa yele anu humulainun awon to tun se pele eyan wa tun ma se pele yin te ba se pele yin se ro pe boya mi paro ni gbogbo awon to mu ipe ise to mu ipe ise to mu ipe bondu awon to mu ipe to mu ipe package wa tun ma se pele yin biru emi sai ri situ olorun ni olorun yes olorun lo ka Qur'an ko lo wo fun re lo wa fun re aya fa amurika se lo wa fun ra yin ulaika yale anu humullah wa yale anu humulainun I need dafu to ni jo dafu gba won to se pe na ma se pe le gbo ko ni dafu yin e ni sori re emi ko mo ko Qur'an o e ma bu mi o olorun wa ni ila mon taba fe to ba tuba nu yin ti la aro la ba ti mo e gba amurika se lo ke lo ba fa bibu ila mon taba fe to ba tuba nu yin wa si la wu to wa se correction pe ah sheki wa gbogbo nte ntu yi ko ri be ele lo wa nbe ele te tun jo bayi bi alijamu li waji bil kina laysa min talimi li islami tabibu tu je gbe kan fo wole fun e lo ko leta fe lori ele nbo atafa wa agba to n jana si afa wa jana si agba fun mudiru ali marikasa to n ba won ja to n ja yoruba to n ja kilogwe to n jana si olorun ni lamun taba wa si lawu to wa satunse aye to ba afẹ to ba tu banu yin o wa si lawu to wa satunse wa ba yanu ko wa fi won pe ah eleyi te so njo ba ise kabib ah o ku popo ka to ko ri be o n tolorun so ko yen tolorun so re o n ti islam so re o ah eleyi te so yen ko ri be sa e je ka collect ele sa ko wa ni e ko ni ah be ni gbogbo le gbogbo eleyi lo ya lo collect e to ba po ri be se video pe iro lo pa sai se tu gbo fun re afiki na o boju laysa min ta'alimil islam laysa min ta'alimil islam allah akbar ban tu jabul wajhi bil qina'i e boju bayi laysa min ta'alimil islam islam ko lo gbe yen wa allah akbar رضي الله تعالى عنه رضي الله تعالى عنه رحمة الله عليه رحمة واسعة شهادة من نصر باباني الو بابا لا جيني شيخ ادم ني ايي ني او كي ايي ني تي لاي تي بوتي نيجيريا نيجيريا كون ني وان تي تي لا بو ايي لا لام العربي ني مساري ني وان تي تي مساري وان تي تي لا كو ما لا كو اسين لا كو اسين لا كو ما Masha Allah. Sheikh Adam loko. Fahijabu alwajhi. Taboju. Iboju pelu kina. Laysa min ta'alim al-islam. Laysa abiba o le ti fe tu be ba mi tu larba wa ni. Islam koko wa le yin ni. Ko sinu ti Islam gbe wa. Ki se sharia. Ki se sharia nu ni. Ko sinu e ko Islam yi gbe nkan bayi ni ke ma se. Allahu Akbar. ليس من تعاليم الاسلام قد اسلام في قوة اسلام يرد بذلك نص كوسين القران كوسين السكة لا في القران لا في القران لا في الحديث ولا في الحديث الله
لا في القرآن ولا في الحديث رحمة الله رحمة الله عليه رحمة واسعة اللهم بارك بابا لاغي امين ساليكو كرفوا ساليكو كرفوا امين اغو اتي مو مي امي نان وو اغو ني السلام عليكم ورحمة الله وبركاته شي وانا فتي اري غبو وانا فتي اري غبو انتي افا بيبو تو يان ẹ̀yin afa mọ́díkàsì ṣé òdòdó lọ afa bíbù tú ẹ̀rọ afa bíbù ló fi rẹ̀ ẹ̀dẹ̀ yìí lára ṣé òmùn ló fi rẹ̀ ẹ̀dẹ̀ yìí lára ṣé n tó tún yẹn ṣókọ̀rẹ̀tì ṣe kò sínú ìsìlámù kó mi ní bojú ó wá ní pé tí bàbá mú bàbá kọ nìyẹn tí bàbá bá ṣe mistake ṣé kàdámọ̀ lè ṣe mistake torí pé n tí ṣe kàdámọ̀ kọ yẹn tó kọ sílẹ̀ yẹn ṣé kẹ̀rẹ̀ àṣàrí olórí àwọn àfàlà ní misira ní egypt òun náà sọ bẹẹ nígbà tó sọ bẹẹ òun padà wá rí pé a ò ṣe ọrọ lòun sọ olórí wọn ní misira ni o ṣèkìlẹ àríásàrí ó rí pé a rubbish ni o ó dẹ kọrẹtì ẹ pé òun ṣe mistake ni o òun kọrẹtì títí ẹ the same thing yìí náà ni o lórí ọrọ bójú náà ni o the same thing tí ṣèkìlẹ àdàmọ sọrọ òun náà sọ o bóyá ṣe kàdámọ lọ plagiarize ọrọ èèyàn kan náà gbé wá làwọn náà lò pé ọrọ yìí ẹ jẹ́ kí n fi dojúkọ àwọn bóyá tó ń ṣe sunu àlàyé gbà ẹ ṣe kàdámọ ṣe kọ sílẹ pé irọ́ kò sínú islam kọ́ bàdé sí pé ìmọ̀ wà bóyá ṣe kàdámọ gan ti ń kàtírà àwọn orientalist tipẹ́tipẹ́ confam ni mo sọ fún yín bóyá ṣe kàdámọ ló kọ́kọ́ ń kàtírà àwọn orientalist tun ti n ka tipẹtipẹ ṣe kàdámọ wa plagiarize ọwa dark ní ẹkọ sínú tíra wọn torí pé ó wà ní kùránì ọlọrun tó sọ fún ọmọ pé ọlọrun ní ìwà nọbi ọlọrun ní yàá yúwà nọbi yìí kúl làṣùwájìkà sọ fún yàwó ẹ wà bà nọtìkà sọ fún yàwó sọ fáwọn ọmọ ẹ wà ní sáìlì ní mùmíní ẹka yàyẹ ẹyìn àfà gbà táyà ẹ sọ kalẹ báwo ni practice ẹ ẹyin mọ́ríkàsà báwo ni practice aya yẹn wọn practice yẹ gbàtà yẹn sọkalẹ aya yẹn ngbàtà yẹn sọkalẹ ìjọ ẹ̀ náà bẹ̀rẹ̀ láti máa bójú ṣé kàdámọ̀ sí pé kò sínú kùránì kò bójú kò sínú islam láàfin kùránì wà láàfin hadith kò sínú kùránì kò sínú hadith tó bá yẹ pé ṣé kàdámọ̀ ló kọ olóńtóni ṣé kàdámọ̀ yín tápá kò tí ṣé kàdámọ̀ kọ nìyẹn olóńtóni olóńtó ni ṣe kàdámọ̀ tó bá pẹ́ tí ṣe kàdámọ̀ kọ́ lẹ́nìyẹn o wàláyé olóńtó ni ṣe kàdámọ̀ tó bá pẹ́ ṣe kàdámọ̀ ló kọ́ tíra yẹn o wàláyé olóńtó olórí olóńtó of gbogbo africa ni ṣe kàdámọ̀ tó bá pẹ́ tí ṣe kàdámọ̀ kọ́ nìyẹn tó tọ́ o wàláyé olóńtó ni ṣe kàdámọ̀ pé kò sínú islam kò sínú kùránì kò sínú hadith kóbìnrin bojú pé kóbìnrin bojú o kò sí mbẹ ó nígbà tó lọ́n bá kọ́ bẹ̀ pé ẹ̀rọ mú ni kọ́ bu okẹ́ fi bojú onú kùránì ṣé bọ́lọ̀ bí ọgbọ́lọ̀ ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀ ni ẹ̀ tó bá jẹ́ pé ṣèkàdámọ̀ ló kọ́ kiní yẹn tó tọ́ wàláì olódo ni ṣèkàdámọ̀ lápẹ́ tí ṣèkàdámọ̀ kọ́ nìyẹn o olódo ni ṣèkàdámọ̀ bíláì lẹ́sìn mi ò bú wọn o wàláì tó bá pẹ́ tí ṣèkàdámọ̀ kọ́ sínú tíra nìyẹn wàláì olódo ni ṣèkàdámọ̀ tó bá pẹ́ ṣèkàdámọ̀ ló kọ́ lẹ́ o olódo ni wọn confam mo sọ o tó bá pẹ́ tí ṣèkàdámọ̀ kọ́ lẹ́ nìyẹn o olódo ni ṣèkàdámọ̀ nígbà táyà yẹn sọ̀kalẹ̀ báwo náà ṣe practice ẹ̀ simple ó wà nù kùránì kẹrìm pé yáyú alẹ́zínà àmọ́nù ìnàmọ́lẹ́kámúrù any kind of intoxicant lọ́lọ́run sọ mbẹ́ sọ́lọ́run dárúkọ igbó nínú kùránì kò dárúkọ igbó ká máa mú igbó náà lọ́run sọ ṣé àwa náà lè máa mú igbó lẹ́sọ yẹn ọlọ́run dárúkọ igbó ọlọ́run dárúkọ igbó nínú kùránì kò dárúkọ kẹ má fi ṣáláńgá sí mu kò dárúkọ tábà kò dárúkọ cocaine ọlọ́run sọ gbogbo ẹ̀ nínú kùránì ṣọlọ́run sọ ni dàsú pé ṣáàlì ṣé kàwọn ọmọ mú ni ṣé kàwọn ọmọ mú ọlọ́run ni ẹ máa mú ọlọ́run ni ọlọ́run ò dárúkọ ọtí kò dárúkọ ẹnẹsí kò dárúkọ ẹmu ó mọ̀ pé tábánikà gbé lọ sórí argument level àwọn ẹni tó mẹ́mu
won le agiwo e ko de ahanyonu e out pe awon le memu tori pe olorun lo de mu olorun lo de agbo awon de mu gbo so baba le agiwo out pe igbo mumu o ko sinu qurani won le duro lori to ba pe awon won ma duro lori to ma duro lori awa ma fa dis gba won lenu pe anobi ni kullu muskirin khamru wa kullu khamru haram o gboye anobi ni gbogbo to ba tin shaki o oti ni gbogbo to ba ti je oti o haramu ni o gbo pe o mo pe ta ma mo so ni e I hadis yen la fi knock won pada pe dake nu e anobi ti da para si lenu ori yin o pe pelu o shite ngbe kiri iwo to nbe ebu ori ebu to do ma ti daruko se karamo lori gbogbo awon ma ba yin ma daru o ti block e ta la awon ma ba yin to jo yin loju to ba de gbogbo oro awon ma so ti wa ma ni kilo ko wa pa awon ma ba yin kilo ko wa pa awon ma ba yin to ba ti de bi ododo a ma so ko ba ma te ko ma te wa ma te yin lorun kini ta wa pa awon ma ba yin se awon ma ba yin se karamo la bi se sin ni se karamo la bi se sabi o gba awon afa yin la bi se sin islam la wa nsoro npa e ti ba so nti o si bi a ma ko le lowo pe o si lo so ilo ko apa lo si ori yi bu lorun yi pe la ma ba o si tan gbe kiri ori yi bu ni e joko yin jeje e mo mi ni size kun yin e lo mu o mi ni size kun yin gogogogogo n tolorun ba so la wa so ta fa yin ba so so ku so akole lowo pada pe o si lo so itukutu lo tu abe mo ni e mo ko tukutu ni se ka da mo tun be se ka li asari ni Egypt afa yen so pe isokuso lohun so ohun ko ti eje se kadamo ko je ka wa gba pe se kadamo se mistake ka gba pe se mistake so ye ki omo se kadamo na ti wa gberu yen na ko gbe jade ko wa ma fi yen back oro esin pe iro o se kadamo so pe ko si to je boju ninu islam eh bawo na se practice e nigba ta ya yen so kale aya ti mo quote yen quran kini no ah o da pe quran fa quran Quran 5 fast kini no ah Quran kini ko se ra pe Quran 5 fast 78 koni mi ranti lo wa fura e o wa ni Quran ni ba won lo se practice aya yen ba lo practice ba tolorun so ba lo pe wa no bi o so fun ya we so fun mu e pe ko boju ba wo ni pe kon se nkan bayi kini olorun ni kon se ba wo la won sa be se gboye si ni jo tayo yen so kale ti se kadamo so pe ko sinu qurani ko sinu hadith njo ta e so kale eni e lo wo hadith e lo wo so ibu are wo so I muslim if e lo wo mo ata maliki te to jo ile maliki ya e we e on le ro jack moru lo wo ele ti dikam ko lo so ibu are pe awa dikam a ti safu mo mu buhari asaf o mali njo ta e so kale njo ta e boju e to so kale so gbo awon okunrin mi wa o wa nu mo atamoliki lowo wa nbe lowo ori ti daru ah se Quran 35 Quran 33 fast 50 59 okay e se pupo abon so hun ko ni wo lowo funra e sha lowo funra e wa late Sheikh Abdullahi Mustafa e ba mi wo sura e e ba mi wo sura e ba mi type e sibe nigba ta yen so kale ba won e practice e awon saabe eni ti o ti rowo ra aso ti awe ma fi ma boju iyawo e lo gbe blanket ton fi bo ton dabo bed o n dabo ri wa dawo si wo meji lati fi reran se ro ni se ro lo ti mo so yi eni ti o ti rowo ra ijabu fun yawo e ti o ti rawo ra kini iyawo e lo gbe o lo gbe ton te sori bed lo n dabo ri lo wa dawo meji si igba ta ya yen so kale se kala mo kewude be se kala mo se o kewude be igba ta yen so kale da so pe mo kewulo so yen o ba on ti baba so ni baba wo wo le ko ni audio no this itukutu ri e bu lo ren itukutu o se o ni audio no this itukutu ri e bu ma block e mo ti block ori o pe mo poju temi computer ni mo foju woyin mo yen woyin mo soro isokuso to ba ko be ma ri lesekese okay nigba ta ya yen so kale se ko se awon sabe o gboye won mo kewu awon mo kewu kewu ya awon sabe anobi ko ye won won kon wa nbe won ri gunduku
da so pe won ma se follow ni won tin boju ka ran mama to de ba na se nbo se ba tin we lawa ni ka ran mama to de ba na se we se ba tin darugbo si ka ran mama to de ba na se ki wa la no bi wi lori e iyan la ma wa se ba la no bi se ti e olorun ni po to ba da yin loju o to ba da yin loju pe ni fi olorun ni wa na bi so fun won cool awon kan se pa anife anobi anife anobi e gbogbe yin were eyan fo ni ro ele anife anobi wa daruko anobi mo ni sallallahu sallallahu alaihi wasallam anobi temi nikan ah anobi temi nikan baba fatima eh temi nikan baba fatima temi nikan baba fatima ti enikan okay mi ojiyan kanu mo ba be soro so ma ntele anobi temi nikan se to ba be soro so ma ntele omo ale oni ro ofo anobi temi nikan ah baba fatima temi nikan baba fatima temi nikan eh anobi mama sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu ama wa karamu anobi to ba anobi wa ni ke danu gbonse ani emi o se o emi o se o emi o ti lagbare ki wa lo wa pa anobi ti enikan fun oni ro o gbon to lohun wi ja tu ja esi olohun ni cool iwa anobi so fun won in kuntum tu ibunallah to ba da yin loju pe ni fe olohun fatebi hu ni so fun won pe to ba da yin loju o koju si won so pe cool so fun won pe in kuntum tu ibunallah to ba da yin loju pe ni fe olohun fatebi hu ni ko tele e se bo kon tele e se be na ni fe olohun ene ni fe olohun ene ni fe olohun o ife olohun ene ni fe olohun ene ni fe anobi ife olohun le ni ife islam le ni e te lona anobi ni olohun ni wa anobi so fun kon tele e kon te fa tebi hu ni ni o tele e you be become allah olohun o ma ni o wa ma wa ni fe yin o wa ma wa ni fe yin o wa ma yonu si yin inu won olohun a ma dun si yin se gbo ke oye ni eya fa arabo si mori kasa ati eyin were kakiri olohun won ni waye gifiri la kum zunu ba kum won a ma wa pa won asise yin re awon ise wu awon ise tese won a ma pa re wallahu ghafurur rahim ala forijo won olohun e ni la kai lori ni e ni la kai lori ori tin daru ghafuru to ba wa foriji etan rahim atu wa ke ẹni pé ẹtúrí ẹlẹ ṣe ríkẹ ọlọrun ẹyà fún àtẹwùwà pẹlú mọríkàsà ẹlẹyìn kẹrọwọ oúnjẹ kẹjẹun kẹ máa ṣe sọbọdì yẹsà káàkiri tẹlẹ lẹyìn ajá ẹyìn ajá àtẹyìn àfa káàkiri ni o torí tó fà nìyẹn ẹ mọ ẹyìn ọmọ bó sì tẹ ń ṣe yẹn ló fà ni ṣe ẹ mọ bó sì tẹ ń ṣe ló fà ẹ mọ ẹwà lè sọ fún pé ìtúkùtù èyí tí mo ayọkọ ẹyọkọ nù ẹyọkọ nù púpọ̀ ni mo mú jáde mo mọ ẹyọkọ jáde ni ẹyọkọ ni mo yìí mú jáde nù ohun tí mo dirun túntunkútu o mo kàn mú ẹyọkọ yẹn jáde nínú ọ̀pọ̀lọpọ̀ nù ọgọ̀rọ̀ gbogbo tó fi bàjẹ́ òun kan náà ló sọ pé ló sọ látẹnu ẹ̀ àbíbù sọ pé ara tẹ̀ máa kóòtù fún mi o ó ní báwo ló sọ̀rọ̀ ara tó kóòtù ni ohun tó kóòtù ni ohun tó kóòtù jẹ́ tó mẹ́rin kọ́ wa ó ní umiri tu wa ni ukọ tila nasa hata yẹsẹ adu alayilayila ala ó ní tóun karùn sọ yìí buhari pé ọlọ́run sọ fáwọn ọmọ pé kó máa pa àwọn èèyàn káàkiri pé nítorí wà ń bẹ́ nìyẹn ṣé nítorí wà ń bẹ́ nìyẹn ẹ̀yin àfa wa ṣé nítorí wà ń bẹ́ nìyẹn ẹ̀yin àfa mọ́ríkàs mẹ́ta mo fẹ́ fún yín mẹ́ta ló fẹ́ fún yín mẹta ni fẹ fun yin odi ẹlẹkẹji lele ṣe to wa nbẹ niyẹn pe ṣe kọ tara to wa nbẹ yẹn ṣe o mi ni pe ko pa ọlọrun ni wa ikọ tilu ọlọrun sọnu ayakọ to ayakọ tọlọ tuntun n sọrọ nukura n tọrọ pe tọlọ sọ pe vẹrọ ti ayakọ ayakọ fẹbi tu kọ tara yẹn fun ẹ ti ba rántí aya yẹn maa yi gbe wa ṣe ọlọrin why you cut it mi ìrántí mo fẹ́ ṣe mistake ṣe kọ́ tara tó wà ń bẹ̀ yẹn o ṣé pípa ló wà ń bẹ̀ àbí báwọn fà báwọn fà tó bá yẹn bẹ́ẹ̀ fà báwọn fà tó máa ń bẹ̀ jà máa báwọn jà ìtumọ̀ ẹ̀ ṣé ọmọ pé túmọ̀ ẹ̀nìyẹn ṣe lẹ́yìn náà ọmọ pé túmọ̀ ẹ̀nìyẹn umiri tu anu kọ ti la nasa kilo bia disi yẹn ṣe bẹ mọ tun mu ẹ o ye yin
afayin wa tun tukutu e wa wo pe ewure ile afayin afayin ni olorun ni ko ni da fun yin be se tu afayin yen pe n to so yen itukutu lo tu olorun ni ko ni se gbogbo yin ai ni da fun tun jo da fun yin se mi ni mo ko qurani gbogbo awon to se pele to se pe to mepe se won tun ma se pele yin gbogbo yan afa americas ateyan afa le keu ka kiri tawon afayin tukutu tell the correct won se mi ni mo ko qurani e lo ma ye lo ma binu olorun ko ni se gbogbo yin atubo to yin o ni da koni jeyin koni jeyin koni jenun leyin awon moyin oni jeyan olorun lo so be o emi ko mo so olorun ni wulayika yele anu umullahu olorun olorun eyin e lawo olorun ni jo da fun ama an se bi leyin pe koni koni jeyin wa yele anu umulla inun awon to nse pe gan tun baba mi se pe leyin pe koni da fun gbogbo yin se mi mo ko qurani awon yen besin olorun je eyin dake ori yin buru afa yin tutukutu e da kasibe eh era dasbe mbo je fun ile leketa tu gba kan si gba kan si gba kan si n to ma gbe lo ba ara to ma gbe opo o opo afa yin abibu o pa romo momu buhari ono yeye imam buhari ni baghdad sori n to du mi ju ni gbogbo adis to ti ma gbogbo tu kutu ta abibu ma ntu n to du mi ju iro to pa yen o wa clear plain white iro lo pa laarin yen e wo ba so ti mo wo yi bo se je white se pe dudu wa leti e yi be ni iro to pa yen se ri lara iro to pa ono yeye imam buhari ni baghdad ti ba ti ro ti oro inu ma n bi mi bo ni kuri abibu omo abadamu ni tukutu o fe ba islam je o fe do o fe do fe doju islam bo le pe abibu o ni kure afto ba collect to tu yen o de pa iro banta banta afa to n ba janasi iyen de tun fe kore iyen tun se pe o ni abibu de pe iro bi ta fe so mbi bai n ta fe tun bi ta fe je ko ye yin ni bi ta wa yi o de pause afa yen o turn e down pe duro nbe bi ta lo nbe re ma ka for da don't go for da o ni ka fa yen don't go for da o stop afa pe ma ka mo bi ta fe o de stop afa pause afa yen fi be mo de wo pe eh kiyan le se bayi ko le se bayi e mo kiyan ma ka oro lowo ko wa debi ibi ton ti yin imam buhari afa abibu de stop afa to n ka dis yen lowo o ti to be ma ka mo ibi ta fe ka mo yan gbo ye nbi bayi ni pe won yeye imam buhari baghdad o de sabosi afa to n jana si yen gan mo pe ah aburu la won se yin o mo nu emi are toro ko fe kasuwaju woju mudiru ba mudiru ni ro o di mu lo pe ro o to bi ta fe gbogbo yan gbo ye nbi bayi re pe se nten tele re en ton yeye n baghdad ton ni ko ti e mo nkan kan pa so lo do ti e ni baghdad yen fe ma ka lo pe awon yan woju ara won to to pe ah se imam buhari mo ton se sa awon yan woju ara won nibe ye mudiru wa ibe imam buhari wa dide wa ni pe ya wa coach wa be ma coach adis yen lo mudiru wa pause nbe pe ro nda wa so mi bayi nta n so re pe se e we n to yeye baghdad se nte ma o mo pe nto o mo pe tukutu lo hun tun be yen o eyin afa yen na de mo pe tukutu ni mudiru markas tun be yen meta yen la sun lemi ko fun yin meta pe ka gba meta yi ke wo pe se nta fa yin se da o sabu si pelu islam o jamba mo amo no tu ilimi ya to wa ra o jamba mi mo to wa ra re Olorun so nu Qur'an Karim. Olorun ya ayyuhal ladzina amanu la takunu la. Eyin Olorun mo pe yin nigbagbo ododo. La takunu la. E ma dale Olorun. Wa rasula. E ma dale anabi. Wa takunu amanatikum. E ma dale amono ta fun yin o, ta gbe fun yin. Wa antum talamun. Ke inu omo, eyin omo fun ra yin pe ka dale o da. Se be ni ko ye yin ni. Eyin olori buruko afa yi. Se be ni ko ye yin. Po lori bu ni. Se ko ye yin. Pe o ọdalẹ rafa yi pe n to se yen o da ko ye yin tiru wa ọmọ kekeke yi ba ma n binu pe olori buruku ra wọn afa yi sa sa jẹbi yin sa o tutu o mu bẹ yen wọn aidi ododo wọn aidi ẹ o clear ọrọ ya ọrọ to clear afa bibu de aidi bẹ yen ko de kasiwaju ṣe ka wa dake olóòwò sọ pé ya ayúwà lẹ́sìnà amọ̀ ni mo pè yín onígbàgbọ́ òdodo látàkùnú lọ ẹ má dalẹ̀ ọlọ́run o wàá rọ̀ súùlà ẹ má dalẹ̀ ànábì
what a kunu amana ti kum e ma dale amana ta gbe fun yin kira amana amana tu ilemi ya amana imo to mo kewu to mo gbogbo to mo olorun amana ta gbele lowo ara emi orisirisi amana lo gbele lowo ara amana to tobi gbangba ohun niyan wa antum talamun iwo no mo pe ka dale oda iwo gomo eyan fa te wa pelu mutiru monkas e mo pe ka dale oda e mo pe wa ofo leleyi se e mo ni se eyin ko ye yin ah e baba wa n gbianju na ni a ni gba awon mo morikasa a ni gba e sa ma doju sambo le se fe se poko ye meta ti mo fun yin eya e lo correct e pelu mudu morikas olorun wa ni ila mo ta ba fe to ba tuba meta yen ti mo fun yin ke lo e lo guyoku ti mudu ti se to fi bale olorun je e lo wo ke lo so mu pe nte to ba da yin loju pe mu to ba fi je o da fe yin afa yen te wa leyin re o eyin afa ta won afa yin tu kutu te lo so fun won mu to ba je ko da fun yin ni pe ke lo correct won olorun wa ni la mo ta ba fi to ba tu ba nu yen afa ti e pe olori buruku la won afa yin ti e pe e so fun won pe o si na nse ila mo ta ba fi to ba tu ba wa asila wu ke wa sa tun se ke pe abibu sa kesi ke na lo ba pe wa correct to se to ba lo wo correct e ku be e ku be toto e tori to olohun olohun ba ma o ba lana fun yin now olohun ba ma sinu alale fun yin a sinu dada fun yin e wa rora yin pin eyin oponu odoyo e wa rora yin pin pe ko le da fun yin da te ba wa pelu e te ba wa pelu olohun ba to da fun yin te ba wa pelu olohun ba da fun yin e gbadun e ila mo ta ba fin to ba tu ba nu yin wa asilawu to wa satunse wa bajanu to wa fi correction pa emi ti so fun o ko gba ni o o fi won pe emi so pe won se nkan ba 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 yo emi ti so fun won gba ni o olorun ni faul laika tubu ale awon eyin yen la won olorun ma gba tutu ba yin wa na ta wa burahim e lo mo pala foriji lo olorun olorun wa ni illa olorun innal ladina kafaru wa ma tuwa hum kufaru seri yi to tin se jegejege to pe re ni ki o ko to ti darugbo e to ti darugbo to ma wa to ma se bi abese awo yen mo ma gba gboruku e gbogbo gba sa ni tori pe mi o ti olofo ni baba yen mo fe rot yen ti darugbo dada ko ti kunsin iru yen olorun gbo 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 ko lai ti e iwo abarugbo e to ti darugbo yen to ma wa pelu mudu markasi wo ti darugbo iko iko odojo ko arun odosu ko iku omo mode ko baba agba ko se ti o le ku o le je pe ma oko ku emi le ku lola emi ti so temi fun yin emi o ti e be ruku ta su ko ku ba ti to izaja ajalu wa la yastaghiruna satan wala yastaghdimun ta su ko ku mi ba ti do to ba ti to how to go mun lo temi ne mo rayoshi abi ah e gbogbo ise ti mo se olorun fori eji mi gbogbo ti mo se olorun fori eji mi emi o mo ju be lo okay lai ti e ko gbo lai ti e ko gbo ko lai ti era da ko gbo okay olorun ba wa so wi pe innal ladina kafaru wa ma tuwa hum kufarun olorun ni awon en ti e pe won sa igbagbo ninu yin to sa igbagbo wa ma tuwa hum kufarun to wa ku sori igbagbo ye o wa ku sori e he gbogbo o mo pe ododo leleyi o wa ku o so wa mo tu wa unku o wa ku sori agbagbo yen o gbe mi o dake wo pe kini oni ti o chikore so kokoko kilo be sele olorun ni ulaika alaim lanatu lai olorun ni awon yen ni binu won olorun ba ma wa lori won wali mo laika ti awon malaika na ma sepe fun e wa nasi ajumain awon apapo yen a ma sepe le ko ni da fun e olori buruku ni e o so dodo o de faye le o baye je o lo wa mo o ti gbaye o ti gbaye wa na si ajumain awon apapo eyan ma sepele yin po lori buruku ni e ni kure se qurani ko o wa gbo n tolorun wi olorun wa ni holidina fi ya pe a holidani holidina fi olorun a ma ba egbere la yukhaffafu ani umli asab olorun se pa a ma wa ma je ya yen lo be ohun oni se iya yen ni fufu ye fun yin won ni like ohun ni se lighting ohun ni se iya eni lighting fun yin wala hum yusurun
e de ni rara o se kokan sọlọrun paro ni so paro sọlọrun paro ni wala hum yusurun e de ni rara o se kokan e de ronu si e wa gbogbo yan kan yin wa bale alafiti not lie alafiti fiti not lie sakotun okan yin bale lori ya olohun okan yin bale ọkọ yin bale pe ko si nkan kan pe kini ina lago furo yin jare e je mo po okunrin ti ba o ba islam je o paro o destroy islam pelu ro mi ni mi fe gba call kokan lale ba se den sin a ma poju eto de e je mo pe mu di umarka si ba islam je o do tu islam bole pelu won won to tu e je wa nbe yin te pe ayin lafa e wa nbe e le so fun pe a o si lo nse mudiru o ah abibu wallahi o si lo nse e wa ntori te fe je se wa je nte fe je laye se je gbogbo ola te nwa gbogbo yi te nwa e wa ohun wa nlo yi mo gba e wa npare maye lara e wa je nkankan yi baba to wa nbe ki lo pe re saruji omo e tun lo cairo o lo se wahala o lo se gbogbo o si to lo fe lo se cairo o pada tun ja daja na si bi baba yen ohun ni le ki o ko ni lo rin se baba yen le ni pe komo ohun baba yen sin se kadamo saruji yen driver se kadamo ni nigba yen to wa se kadamo ti o wa o tu pa gba ti se kadamo lo ton se kadamo le ku o marka sin gba yen o baba saruji yen se kadamo le darun pe ko si ko nbi iwo yen ran dorondo okay abibu tu gba pada wa sinu marka ko mo abibu mo pe esan iwa esan ti baba adamo ti baba yen ye ko san esan iwa ti baba e wu lohun na san fun ko ni sororo fun ko ohun na ba le pare ko ni so fun o san le san baba e ni pe eh baba e se baba fun okay mi go ma san won na le san to ba nsina mi ni so fun pe nsina o san se kada mo le san lataro mu e okay o abibu wa wa pelu e iyen na wa ntutu kutu o wa ntutu kutu ko so fun baba yen na olohun na olohun ni money amila sey atan to en to ba saburu kan falayu jisa ta ba ma so won na leson ila misila ha iru egele na ma so won na leson o mo iru egele na ma so won na leson baba yen na iwa to hun na hu olohun na wa so mo ederu ohun na tu wa daja na si lodo mudi markas o mo baba saruji yen na olohun tu so leson boya lodo eru mudiru yen e to lo ka keu te pe to ba o mo ma ko mudiru keu ba ko ni wo tira e omo yen ni o omo baba saruji yen o mo keu gan de ko to wa ko mudiru marka sin keu ba ko ni wo tira ko ni sitira wo mudiru wa nse program njoko ohun lo wa lo mu abebe to wa nfera fun mudiru ni ah para si buruku ti bo mo baba saruji o ohun lo wa lo o wa lo mu abebe wa nfera fun mudiru marka sa mo ni eworan ye gbogbo iwe to lo kan ni cairo o fi wa da labebe akoda o fi da akoda egba mi o omo baba saruji adu gbogbo okewu to lo ka o tu da koda o da koda o da afategun o wa da afategun leyin mudiru markasa emi muhammadu jaya leyin olori olodo of gbogbo nigeria emi a lo do si e yo le wa pa la fa na mi ni pe ki yan ma wa pa la wa fa to wa le wa te pa afa to danto to du ore o le wa pa le o le se kidimo e iye olodo ti wona ma pa olodo ni ton tutu kutu boyo de amuse fe nu ni ko ye wa o wa lo da labebe wa da koda wa ba fategun bi baba wa oluwo ti baba oluwo ba lo bi ko a ma won ta ma ba fategun baba ma wa nu ola ma jo ba pe mo n jaye de mi ni kilo ko n pelo si ni da fe jo ni da fe elebo e ma se bo yin lo emi o si nbe o oluwo bo oluwo se ma n saye ni o wa lo deru ohun na wa n fategun o wa n fategun ah apara si burukola ma jo bae o ya tete baba kura baba saruji ile kewu yin te ni wa te ni ko mo yin lo open e ko lo dale e ti ro ayin pin pe airo o eyin mudiru marika sa lo ti ma da fun yin o e ti wa lo deru nbe eyin seru e seru baba e tun seru omo omo yin na tun seru omo ola yin ma niyan ola yin lo tun seru emi o buyi o ola yin lo tun seru nbe ola yin te ba lo tan ti mudiru marika ba jase le ni sin gangan eyin atomo yin bo le ti fe bere
tori pe ele soro do ele soro lo olohun o se olohun se dudu oju yi ko se ri foran mo yin olohun ni o gbo olohun so nu quran ni olohun na la laya di ko mo zolimin olohun o ni foran alabosi laye laye gbogbo ona tawon yan ma ngba to fi sorire olohun o ni fi won yin o ni open o ro pe ona se bili sirati mustaqim olohun so ni iro o iyan ko olohun so iyan ni kokko o le tu lo su gbogbo ona iyan ni kokko ato ona bo se ma da fun e olohun o ni fo yo ni fi mo iyan ni ko lo pe o ro pe ona aye nikan pe ona orun nikan bo ye ma wa lejo na olohun so iyan ni kokko ataye bo ye ma establish life we olohun o ni na la daju daju olohun laya di common zolimin oro to so yen olohun ni fona balabosi talabosi ba be shabosi to ba be shabosi le lori ko won ni fona mo to ba be se kokko o won ni fona mo iye ise olohun ni yen ise olohun ni yen to ba be shaburu le lori olohun won ni fona mo ali fulani mo nbo abe mo nbo abe o mo yin bo so ti gbo lori oro mo salashi mo nbo abe eyin yawo yin baba wa ku pale mo nbo lori oro ali fulani prepare o se fun shock o fun iro to npa kiri mo nbo abe so ti gbo mo nbo eyin yawo yin baba wa mo salashi wa re kolonjo mo se baba kun yin lowo ise wa ti ise yen ti wa nlo lo ni pere wu nbe yen o adupe fo Olorun ise ile ta nse o tin lo won se round bo ni te ina ba ri e pada ri pe ise tin lo lowo eyin e ri laipe yesin e ibi le alu ala ni ti an se lowo won se le alu ala ni lowo tori roborebe ti won se le awon bricklayer iko ni oun fe lo se yawo iyawo to lo se lo fi dile gbogbo ise wa to o se ati pala de nsin won ti pala senu ise won ti bere ise ilele eyin yen ohun na ba lo yen alhamdulillah won ti ba bo eyin afa elebo sori ro bo se ti nlo o won ti ba se lo won ti polish e o won ko se lowo ni won se ma polish e won se round lowo bo ni won na ri bo se ri wa like e inu ase kinu afa elebo inu adun ibe yen to fo yen to po n ko material gba be koja laye yi fo be yen won yi ma di papada won yi ma di be yen na papada sori uro sori pe ise yen lo lo ni perewu ni afa elebo sori iwo tinu odun o lo po soja po soda me ba inu odun sin ta nse ro pe won ti dowo waju so ti ri ati ise yen ti n bo lowo waju so ti ri ma wori tinu e o ba dun si titi ola so tun la gbogbo waju yan ma pari e a wa ku egbe to fe gan yen gbogbo kapaki egbe yen e o a wa ku gbogbo be so ti ri oro bo se nlo ara elebo sori binu o se dun yen wa inu o ni dun kale ni sori wo na re bo se nlo alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin inu e ti o dun yen o toilet wa ni ye aya wa se nu yin dun si o e se nu yin dun si eni ti nu odun si ko po soda meba se nu yin dun si eya fe elebo se nu yin dun si o e se nu yin dun si alifu lani se nu re dun si o e se nu re dun si eni ti nu odun si ko po soda meba se nu yin dun si eni ti odun mo ko po soda meba se nu yin dun si eyan afa elebo se nu yin dun si eyan ninu yin odun si wa lati ninu yin dun si ko dun si o to wu to wu it me concern sori wa na ri to ba pe ileyan lo na owo si to bayi baba laye ba nba mu ni o en to kole to ko bayi to le ko ile tori geremu geremu bayi to le ko ile ti le wa duo to duo bayi e wa je le olorun lele gbogbo asasi yin gbogbo anigba o e ma se kini kan o o wa ti olorun ri na o ti ri ori e ma ba won da si o ye
Alifu lani shenu redun si o eh. Shenu redun si. Muri barika shenu redun si o eh. Shenu yi dun si. Bobo yon fe le bo shenu yi dun si o eh. Shenu yi dun si. Eni ti oduma kopo so da meba. Shenu yi dun si. Mone ni ti oduma kopo so da meba. Shenu yi dun si. Wala ti eni eni oba ma dun. Koko an wa. Mone bari ga shenu re dun si o eh. Shenu yi dun si. Moto bogini bogini la ima eranti. Moto bogini bogini. Eh moto bogini. Je la moto ah baba n ba ri ga se ja o e ja fensa kan alvlani e se ja fensa kan eh ah olodun ja soriire ha to ba ri fensa yen 2017 ah o gbe ku eh dodo yin di aye gbugbo awon panti aye ti o ni tumo n to jo yin loju niyan aye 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 kile fun olodun kile fun olodun gbugbo ilaja tin pawo fise mi le te n gba kiri ki le bi se eh ke lo ra moto alifu lani senu redun si o eh senu redun si alifu fu senu redun si o eh senu redun si eni ti odumo kopo so da meba senu yin dun si eh afa ti odumo kopo so da meba senu yin dun si inu edun si ko dun si ko ma kawa wala ti e niye o ba ma dunun se bi le olohun ni wala ti o ba ma binu ma binu lo ma binu lo ma binu ma binu binu o se dun yen o da be eh alifu lani senu redun mi ku bu ensin o n po ele ni o mo to alifu lani senu redun si o eh senu redun si alifu fu senu redun si o eh senu redun si muri bari ga senu redun si o eh senu redun si woro woro to ba pe ile to fe ko fun re woro wo boye ma se lele mo so le kan yen ogiri bi da fo yen onko material gba be wa lati eyin yen la se fo be ayi ma da ba pa to ma di be pa muri bari ga senu redun si o eh senu redun si eyan ni fulani senu yin dun si o eh senu yin dun si gbogbo eyin oni tukutu afẹ elebo senu redun si o eh senu redun si eni ti odumo kopo so da meba senu yin dun si mo leni ti odumo kopo so da meba senu redun si inu edun si o ko dun si wala ti eni ye ko ka wa eh ni ah e ma dawo fun o o n gba fise bi lai mo salashi ye fise bi lai were kan o ni mo salashi to hun ko fun rara ohun ah ohun o gba fise bi lai re gbe jade ka wo ki lo so gbe jade ka wo wa wo nta ko wo wo o ro po owo mi ni mo fi ko ni awon eyan ni o ro pe ewe owo o wa lo ko mo salashi ti re yi re iya re wa ni mọṣalaṣi fẹ máa kírun nú ẹ pẹlú ìyàwó àtọmọ àtàwọn èèyàn díẹ mọṣalaṣi eléyìí mọṣalaṣi ńlá ni fún odidi community eré ló pe ni àbẹ́rẹ́ ló pe eré ni ojú ẹ̀fọ́ ni ojú ẹ̀fọ́ ṣó lẹ plaster sheen ojú ni àbẹ́rẹ́ máa ń pè wo dáadáa náà wọ́n náà bóyá tóbi tó a wo ṣé eré ló pe léyìn ni àbúrò pé mọṣalaṣi tiẹ pé ìwà àtàwọn ìyàwó àtọmọ ló fẹ kírun bẹ́ẹ̀ ló pe ni ṣé eré ló pe ni àbúrò ẹka sínú ẹ fún ẹ o fẹ wonú ẹ mo ń bọ ó dà pé o fẹ wonú ẹ o doubt dance o doubt ẹ wonú ẹ wonú ẹ wonú ẹ bó ṣe rí àti àti ìráyè ṣe àwọn iṣẹ inú ẹ míì tá yìí fẹ ṣe o ṣùgbọn iṣẹ inú ẹ bí ta bá ṣe dé tó bá clean ní gbogbo tá bá parí ìta yẹn ibi àwọn ibi títà ìsìn yẹn dé yẹn ní àárọ ògiri yẹn wọn máa ṣe artwork kan sí ara bẹ tó máa di. Tó máa di kí lórúkọ ẹ yẹn ògiri yẹn mú papọ̀ mọ́ kíní táìsì yẹn ó máa ń jẹ́ kó fáìn gan ó yẹ kó ti yí ẹyin tẹ́ pé ó yẹ kó ti yí ẹ ibi àrò ògiri yẹn ibi àrò ògiri yẹn artwork kan máa wà lára ẹ ara tínrín mọ́ lára ń bẹ̀ ó máa tínrín mọ́ lára ń bẹ̀ ìwọ náà rí inú àdùn
won o ro po mo sarasi to ko sadugbo e to te ti man kirun wa ti awa to mo ele ma se mo sarasi adugbo mo sarasi odidi kile pe ele lo pe ni o boye lo to tais lo soke e lo to pop lo ni loke e pop aye nbo adidi an je mo sa lete ti lowo ni inu odun si ni o ba ma dun si wa lati eni ko kan wa wo giriwo se mi nu fe ma kirun be ni se mo ni mo fe je ma mu ana akofo olohun ni akofo olohun pe yes olohun o eleyi iwo lo ni nko e oju se wa te ka yo fo olohun ninu gbese aye wa kon wa ni pe iwo na o ko mo se ah mi na da si iwo na wa gbarada pe ah ejo ko ni ori re nla ni won ni kilo de abasaidi kilo de toto ni toto mashallah toto ni o se ko ri ni yen ere le pe ni eyan afa yi eyan afa le bo yi ere lo pe ni so ti ri so ri nu e bo se ri yo o isale leleyi o isale ni o kun soke o isale re o kun soke o isale niyan o isale niyan o oke wa o isale lasan lo so fun eyan o ma wori ta ba pari gbogbo etan to ba raye wole lo la so tun la ton ti re gbogbo waju yen ma wa ni ko tun video yen wa ri inu awa dun inu adun wa ri ma wori inu e lori yen bo se ri aye nbo anje mose le tete ni anje mose le to ba ri pop yen lo ke lasan iwo gan to ko le gan o ti se pop iwo ile to ko se bi slate lo bi rute mi o ya do si mi slate lo si le na pop leleyi o da ko mu ko o da ko mu ko leleyi o sele ko ile ta nko mo se lai ta nko ti o ti podu kan ko ipodun kan bo se wa yen o di January February o ra ko February lo ma to pe odun kan abi February lo ma to podun kan February 9 abi kini lo ma pe odun kan ta bere bi bayi February 9 next year lo ma to podun kan alhamdulillah rabbil alamin February 9 next year lo ma to pe odun kan bo se wa yi ko ipodun kan wo lo ati se finishing by to ma re ogbo lele ton ton se ogba won robo re be to kutan ti bobo ni artwork yen wa se se ti mo ni ko wa se yi kini yen dano mo ni ko wa se kini kan lara fence yen bobo yen se be kin phone ni next week lo ma to de o no lo se awon se kan bi kan se mo si delete awon photo yen ni yesh subhanallah oba ni fun ti di next week okay kini yen lele ti di upper week abi ki lo pinu ki sha fun time ki je ko pari awon ise to n lo se to n ba ti pari ton o n bo aba wa se kia kia la se olohun kini yo connect number je n wo lori ele ẹwà dunun sórí ọlọ́run inú ṣà ń bín ní kura pé ṣáìdì sítù ọmọ àbẹ ń pọ̀nmọ́ ọmọ ẹlẹ́jà dídì ó tẹ̀ tí rí rọ́ọ̀gì wa gan rọ́ọ̀gì wa tó ń lọ́nu ibẹ̀ mú bọ̀ wàá rí sìn mú bọ̀ ìfẹ́ fi rọ́ọ̀gì wọ̀n wàá tún rí inú wàá tún bí ẹ pé gbogbo ọmọ tó máa bí ẹnu lèmi láìkú mọ́ kí máa ṣe mo ní fọ́rífọ́rí lọ́wọ́ tí máa ṣe fún yín tó máa dùn yín bí kò máa tókè mi èmi wàá ṣe sí àwọn fúnyìn tí wọn fi kú níbẹ̀ ṣe wà ẹyìn wèrè orí yìí ti dàrú lọ́rùn ẹyìn ràn dọ̀rùn ẹyìn àbájàgbàjàgbà wá wo rọ́ọ̀gì bẹ́ẹ̀ fi rọ́ọ̀gì wọn ni o lè máa bínú owó o tí wọ́n kè wó rọ́ọ̀gì yẹn wó rọ́ọ̀gì ó láìkẹ́ sọ́pọ̀ láìkẹ́ kí n wo sọ́pọ̀ láìkẹ́ kí n wo ṣé o ti rí ẹ́ o láìkẹ́
Some people like it. Some people like it. I don't like it. Cause me. I mean, type where simple pe I don't like it. Ki bo gbaye mo pe yes. Ah, fa wa si lolohun like e o. Wa ni I won nu Olorun nu fa wa si ko ni da fun o. Ko ni da fun o fun to wi un. Wo kini ta fe se sori fence yen. Ko se pe fun o. Won se pe fun o ni. Pe mo tin se ni. Won se pe fun o. Iwo so pe o like re. So pe o ni fe re. Jo gbo lenu re won se pe fun ni a save your soul sori nkan ta fe se eh kini yen la fe se si ori awon fence yen eh kini yen la fe se si ori awon fence yen won se pe fun ti pe won mo ti o ja o to mo subu serekiri o mo subu serekiri fa sori eh ori kini fence yen so ti awon kini pillar yen ta ma se sori e lo ni round 24 pillar lo diri re bo si len se awon si ta fa yen se ku awon ase ku si ta ma fa yen se won ni won na gbe o mo so si un lo ni fa o du e nda be se sori e ni olodun de ti gba fun wa alhamdulillah eyin ya wa eyin baba wa e support wa ni support yin o tori olodun o ai e ba fa le bole binu se nbi won e ko ma bi won lo ni oko kemi o emi o ke gbogbo si ton se o gbogbo ebu to ba le o ko ma bu mi ebu won ni tumo se mi ore pe pop yen la o ore pe le le nice e awa se kini yen si eti fence yen round awa jogun a jorada won a rinu adun eh owo ti o ba yen fe gba fun be won a ma ra cement 30 lowo yi won ta cement ni 2000 abi 3600 3600 don ta one bag of cement o de na ma ra 30 bag of cement la ma lo fun kini pillar yen round won a ma ra 30 bag of cement o de na owo ise ohun eyo kankan 65 abi ro pe owo yen gara o I need the support yin tori olohun olohun aba wa kun ni owo lase olohun ola la haula wala quwata illa billahi alil azim ayin ya wa ayin baba wa idunu aye raye kolohun jo ko ba wa se fun yin ibanuje kolohun jo ko ba wa gbe fo olukuluku ayin ya wa ayin baba wa o olohun ni ko aimose si yin ko ni ko di aimose si yin ola ati tobi olohun ola nu olohun njo ta iba njaye te ina ba npo olohun kolohun jo ma se ma ba wa da yin lohun ti baba nje gba kolohun jo ma se ba da yin lohun wo na worogiyen so like e alifufu jenu redun si o jenu redun si o like rogiyen bo like e eni ti odun mo ko po so da meba jenu redun si o le ma like e o ko kemi o tau an kokan mi nbe au carrian kokan mi nbe kokan wa an se ti wa lo ri o ba ma like so ri rogi yen na so ri eyin ya wa se rogi yen fun olorun aba dupe lowo baba wa to se rogi fun wa iya wa na ti o ye kon se rogi yawo ni rogi ti e kon se rogi iya wa ti e kon se rogi yen awon na wa nu awon ti won support ka ma se lele yen lo olorun aba dupe fun gbogbo eyin eyin ya wa yi eyin baba wa yi kolorun ba dun yin nu olorun aba dupe fun yin o olorun aba dupe fun gbogbo yin parapata ta won baba wa ko baba wa ye won ni a ma daruko awon olorun gbogbo gba ta ba pe baba wa ye ta ba pe won bayi no ma da wa lohun olorun aba wa bukun baba wa ye nigba ta na fe se ala fe ra ties lojo kini ona pe a need owo a fe ra ties baba wa ye o fun wa lowo pe gba e lo ra ties owo baba yen a divert e a fi lo se pop owo baba yen a selekun nibe okay a selekun nbe a sawon nkan mi ni owo yen olorun aba dupe mi baba dada olorun ni jaranki aba yen awon yen support won le ni ma ye anybody ti ri wa sa fi wa le awo sala fast off ka wa sa ma wo wa si ti wa ni olorun aba dun baba na nu o idunu ayeraye gbogbo awon omo won olorun ba wa se won lo lu omo
atẹyin ya wa te wa nbe atẹyin te ndasi atẹyin te ni pe eyin o ti e wo eyin raya ri won ti ko ma pariwo yin kiri atẹyin te pa wa gboju yin jade gongongongongong ah bi baba wa alaji wa blakim ogunmola awon alaji wa dosunmu alaji kiloko awon alaji yusuf lati france awon afa wa lo si ni si be awon afa wa best scholar america afa wa ibrahim malaysia ah awon se fi oso ni e awon afa wa said ola o afa wa said ola deji awon brother wa ni e olorisirisi awon lincoln navigator awon se fi oso ni e ko sto ka awon yen gbogbo anywhere nothing defend se fi oso kiri awon yen duo ton ni awon yen won duo digbi ton ni adarko eyin yawa o eyin yawa osun leni awon brother wa la nkile ni awon brother wa lincoln navigator awon se fi oso ni awon yen duo kon bu se fi oso mi kon ma yo gbogbo ton ni ton ni pe abori e ti daru ni awon le mbu ti eni ti yin ro olorun ba du gbogbo eyin brother wa yen nu gbogbo jo taye ba njaye ti baba nje gba o ti olorun ba nse dada fa won eyan olorun ba ma se fe yin na gbogbo te nfe kolorun ba wa se fun yi te fe kolorun ma bi sadanwo baba wa onisalanga e brother wa kan na tu wa ni dublin alaji wa brother wa brother brother nurudi abi kiloko mo ti gba gboroko brother wa yen o Dublin no wa awon na se ki loruko e kini glass window mosharashi yen fun wa olorun ba wa dun brother wa yen nu o gbogbo dawole brother wa na olorun jo mosha ejo ma yori si dada ola la haula wala quwata illa billahi lali lazim ape brother wa yen won pe window won pe to cheap ni iye owo kan brother yen ni ro fe yen I to mu e gongongongong olorun gbogbo to ba daju laye gbogbo eyin yawa yi eyin baba wa yi gbogbo to ba daju laye yi to daju parapata to daju parapata te pe ohun lo daju ore gbankan gbi te pe teyin na ba ri ba e ma we kini mo se fun wa olodun mi se ru ele fun mi olodun jo ma se ma se fun eyin gbogbo eyin yawa yi baba wa ore ti kon ni dikan lowo ko olodun jo ma se ma ba wa se fun yin ti e pe ore la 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 brother wa kan fun wa ni 10,000 naira nsin olorun aba wa dupe fun yin o olorun aba wa pelu yin o brother wa to fun wa 10,000 naira idunu aye raye ko olorun jo ko ba wa se fun yin ibanuje ko olorun ba wa gbe fo yin ola la haula wala quwata illa billahi lali lazim gbogbo yin yawa yin baba wa ore gba ko gbi ti ko di kan lowo ko olorun jo ma se ma ba wa se fun yin ti ko ni di kan lowo ko olorun ma ba wa se fun yin nigba te inu o ba ro te pe ma pe olorun pe wo olorun sore bayi fun mi oto ni kekere le ma bere ko olorun jo ko ma fi nla ropo fun yin kekere ni ke ma bere lowo olorun ko olorun ma fun yin lagba iyen o koja yi ta fun eyi yi ta fe fun e gan ju ele lo olorun jo ma sha ma ba wa se be fun yin ko olorun jo ma sha ba wa se be gbogbo yin wala pata fe legon le ko ma pe gan lo o ma binu won se binu be o gbo mo se la si si lati fi gba visa bi lai ni o gbogbo program e lati ko to di pe a n polowo mosalasi sa kin se video every day ni won ni program eyin tori ko ba le ma gba visa bi lai lo se se tori visa bi lai aya be le bo iro yin o je ameki eto yin o je oju ti la oponu kan ni o o ni tori visa bi lai lo se program every day tori visa bi lai lo se program ka to ma se po ka to ma gba visa bi lai mosalasi ayo kan tun fun 1000 naira nsin o olorun ba dupe fun yin o ki a to ma se program ka to ma gba visa bi lai abi ka to da mosala sile se ki se program every day ni se every day no la se se every day la se en yawa en baba wa se every day la se program abi be ko ni mbọ everyday kọ́ la ṣe program ni kọ́ lọ kọ́ pé torí fífẹ́ mi nílẹ̀ ló ń ṣe program everyday gbà tá a máa ń ṣe program yẹn tẹ́tẹ́lẹ̀ ṣé ṣọ́jọ́ kan one day off one day on la ń ṣe ni everyday la ń ṣe program orí yìí ti dàrú everyday
on lance a program wa every day ni ko si jo kan da ni program I've just buy by yes o re mi le ni mo lo bi se mi o se mo fe sun o to every day 2019 abi 2018 ko la nfa pelu awon afa lori program pa afa say dey ma see me ti mo ni iro e fi mi le e mo lara mi ah e fara mi le e je ma paro mi lo ko kon anybody nbe ai be ko ni ah o wa di pe ah abasaidi o eh o fi wa pawo ni ah tori fi se bi la lo se every day eh je ma se lo tori fi se bi la ori yin ti bu lorun bi fi se bi la e ma fi je un lo yinbu won be je ki mo se ise mo se ara si duro no se soro ton so yen pe ah eh to ba laye pari eton bo se wa ti ju awon ni ah mo se ara si ti o juli eye lo eh ko juli eye lo ngbe ti babe jare kari gbe babe jare kari e ja ri todo yin e ja ri den fi gbo odun yin se se gbogbo jara bi yin e fi ra moto ni eyin ma fowo ra moto oko bogi ni ke ma gbo oko kiri ke ma wa ke lo ra moto ke ma gun kiri den yin se niyan te fi gbogbo gbogbo laye ti yin se niyan ke lo fowo ra moto e o ke ra moto ke ma gun moto kiri den yin fowo se ni gbogbo wo yin moto le fi ra ra moto ra fensa en gun kiri eh afa wa se javensa tuntun ah afa wa se javensa eh moto na se lora gba to ra moto ton ogun moto kiri eh o ko wa gbe moto soju ona osile le kawon eyan ma kirun nu e eyin o se eyan jati jati eyin wo ma rubbish wo ma garbage eyin wo ma garbage e gbe moto soju ona ke ma kirun nu e fun ile o ke bi commercial agent na fi ra moto o se yan jati jati eyin woman garbage eyin woman garbage ori yin o pe pelu rondo rondo te n baka e an bu emi pe emi n jase yin mi jase yin mo so reality ni anyway eyin ya wa eyin baba wa olorun ba wa buku yin o olorun ba wa pelu yin o gbogbo te n fe ko olorun ba se fun yin gbogbo eyin brother wa ta n sadua fun adua yin olorun jo masha e ma gba o jo ta e ba n jaye ti baba n je gba woran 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 wara mosque woran wo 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 laju e sori ah ah olorun ja sorire eh olorun ja sorire won na ri eh olorun ja sorire ko ti e meni ko jule nbe ko ma sun ka fun e laye baba aso lode an wo lode o ma ba aso lode nbe to ma gba salary ẹ wa gba salary every month soriran o o ẹ gbogbo ẹyin brother te kun se olorun lowo ẹyin ya wa ẹyin brother wa ẹ te kun se olorun lowo to fi debi ah olorun ma se ba wa kun yin na lowo njo taye ba njaye ti baba nje gba olorun ni doju ti yin olorun jo kolorun ma doju ti yin kolorun ba wa kun gbogbo yin lowo patapata ibanu je kolorun jo kolorun ma gbe bayin wala la haula wala quwwata illa billahi alil azim ibanujẹ kọlọ ma gbe bayin o gbogbo gba teyin na ba n toro ko lowo ologun te ba n toro eyo kan kọlọ ma fun yin ni mewa mewa te ba n toro eyo kan kọlọ ma fun yin ni 100 100 te ba n toro eyo kan kọlọ ma fun yin 1000 pa ke ma wo pa ile po ologun oto ni ti mo toro oto ni to n fun mi ologun jo ma se se be fun yin eh ologun jo ma se se be fun yin eh ologun jo ma se se be fun yin eh awon elomi wa n pe won pe je support wa o ko je ni e ma wori e ma wori e ma wori eru n ba won tori asase awon afẹ elebo eh gbogbo be ati gbogbo bi te ri yen won ti ati koruko si gbogbo e ati fitize si gbogbo be yen old video ni video nu leti mo gbe jade yi o old video ni ati fitize gbogbo e won lo je ko find da e o je wa yen jade fun enbe ko ri wa afẹ elebo ero be ẹrù ọba ẹ kí inú ẹ máa dùn sí inú ẹ ti ẹ dùn sí lọ po sódà mẹba kó máa jẹ inú ẹ ò dùn sí lọ po sódà mẹba wàhálà tiẹ nìyẹn òun ní lẹyìn mi wàá rí pé a ti change ẹ iṣẹ yẹn ti yàtọ sí títí takọkọ ẹ gbogbo bẹ yẹn a ti rẹ gbogbo bẹ yẹn gbogbo ilẹlẹyìn tá n ṣó yẹn ti fẹ ṣó sí rí pé gbogbo táìsì yẹn ló wà ní gbogbo ètè gbogbo bíi ta forúkọ sí yẹn gbogbo táìsì yẹn ló wà nbẹ alhamdulilayi wo dada laju ẹ afẹ ẹlẹbọ anyway ẹyin yawo ẹyin baba wa
to ba di ni ola Sheikh wa Abdul Hakim Al-Kutubi no ma se program fun wa lo la la se Olorun ko lo ma se ba wa fun won se e ko lo ba dupe lowo Sheikh wa Abdul Hakim Kutubi awon no ma se program fun wa ni ola lori so gbangba kaye gbo won fe wa ton mo le si ara awon oro kan ba ki lo sele Sheikh wa Abdul Hakim no mo wa ton mo le fo eh brother wa e ma le rerin pupo kilo de e ba ma fe re bo le ko ma banu je leave them alone let them cry you know eh o eje kinu won baje eginu ma fe le bo baje to ba lo la ma pade la se lo Sheikh wa Abdul Hakim no ma se program fun ala lale o la Sheikh Abdul Hakim Kutubi awon ma se program poster ma o ma jare ni aro da bi evening lie o ye ko jare lati ni ni ka ti ma announce ile but ata no gon le ka ti se o skip my dem but ola la se olohun olohun a se rorun a ma se poster fun gbogbo eyin ti e pe iwo to ba mo pe onife ododo you are invited iwo to onife ododo na you are invited to ba wa de to ba se woran woran wa ba wa go nbe won ba ro buru aduore to ba se wa lo be to ba be ni savior soul a le le ku le botani a tu de owo e mu to ni like comment wa ko gba be sha wa wu ambe orin le se ko wa ko ma kun ni bi oyin nu agbe eh lo ma se se run anyway to ba lo la ja pade eyin yawo eyin baba wa I need support you e wo kini ti mo fi won yin le ko yen ti aba calculate owo to ma to ma se owo yan se owo ekere o be ra cement e ko ni on ta cement e ko ni 3005 pele to be gbe o je 3600 ade ma ra bo yen ni ka lo ra 35 kini tiles kini o ni ka lo ra 35 iyen fun kilo ko ta ma se sara fence yen o de ma gba o no de ma gbo owo se ti e na ko lo ba kun yin ni owo I need the support yin Olorun ni ko idi aimo se si olukuluku gbogbo wa wala la hawla wala quwata illa billahi alil azim e nte ba le fe ra ile ile yi wa o ile wa mo ti ni ki emi mo so fa won engineer pe kon gbowo si fun wa o ati ba won soro pe kon fun wa ni time die si ki ile yen fi ka won yen fi ra si ka tu wa lo se kini arc ta fe lo se si ori ile wa yen ko lo ma se se ran gbogbo eyin ta ba fe support Olorun aba wa kun yin lowo o ola ati tobi Olorun ola anu Olorun Olorun ni doju ti yin wo te ba le fe ra le ani le ile ti won se le oni jibiti ko n sodo awon kile ko yin ku ye mi anyway Olorun aba wa kun yin Olorun ni doju ti yin to ba di lola eja pale te ba fe ra le e pe number wa atale fun yin ti o kin se le oni GBT to ma ko le to fancy to de ma re to ma te pe gbogbo awon ni suna la pe a pe eyan fe le bo e le wa pelu wa o eyan fe le bo e le wa pelu wa eyin go ti e ni duro imole atokunkun so le papo e bo se si to ah mi fe won be si so le gbo fe fun mi ni daruko ni to si so le gbo fe fun afalu bi di akon nile o wa gbo pe ebi ti savior so wa oniro ejo ma fun mi be yen ba mi wa bo mi e ba mi wa bo mi to to wallahi afalu bi dia ni o afalu bi dia ni o o se so le bo ani pa e lo ba mi fun e lo fun won le nbe e gbo to wi o ni ah o wa dia ah o da ibe yen wa pa adugbo yen wa pa ibe yen save your soul ibe ni ibi egbe le ko jina si ibi le save your soul ton ko o ni save your soul wo ti sai ri si ah iwo me fun mi be ejo e ba mi wa bo mi oni mi fe be mi o fe be ro mo fe be ko fun ohun bo mi baba ojo ni ah kilo de kilo sa baba to man baba yen olohun ni pa baba ojo fun wa nsin olohun ati tobi olohun laalu olo baba yen kilo sa ri si tu kilo sa ri se fun yin omo mi ni ko to be lati yan ko fun yin oni ani mi o fe be e ba mi wa bo mi ebo mi ni ke ba mi wa
o ni bomi ni wa ba mi wa ejo ejo fun mi bomi mi o fe be yen mi o fe bi to mo yen wa gbogbo facility yen bi to jina te fe te fe ti ma wo moto lo ti o se ni 1 hour be mo fe ejo igbowo lo ni gbogbo bado igbowo lo ni bado e ba mi wo le bomi e fun mi bomi mi o fe save your soul ah mi o fe iwa omo lo mo mo sogun ki gbe temi ba mo pa fa elebo kan wa ladugo kan emi nlo be ma lo gbe be ko si o bi ba be ni kilo be si ma gbe be ni kilo ko mi pelu iwo lo ma sako ladugo fun mi o gbo pe o gbo ko sai risitu o ibe ye mi o fe ejo to lo mi o fe be wallahi oro to to mo so o ni o fe be o sadanu baba ton control le gan so gbo omo mi ni sai di ko tora di disturb ni ani mi o fe ah ti o ba si mo ya mo jawo ni pe legbe omo yen mi o fe le kokon legbe nbe ra ah tori ko le raye polowo aburu e omo graffiti se fi oso bo se to se mo sala si bo se wa nbe yen mo wa nbe o mo si nbe o fitinu ani fun mo gbo afẹ le gbogbo fitinity bado mo sala si bo se wa nbe yen gbogbo afẹ le bo to wa nbado palapata won ma gbo ni pe ibi to mo yi wa yi ibadan lo wa pelu wa oro ise jube oro a ma dodo e bayin sinsin ni tare yi nbo radio station wa ma o ma dahun nbe laipe e ja pari etun radio station wa lase olohun a ma bere nbe tv station wa a ma launch e bi evening la olohun ma se fun wa se o olohun ma doro wa nu o awon wo boya leko ni ka lo gbe kini station wa yen si abibadan but ibadan la ko bere nkan iko ma bere nbe lase olohun eyin afa e ku pale mo adetan ama jase yin lo ni forever and ever amen inu yo dunsi inu yo dunsi eh a fe kinu edun e tele ni a fe polowo islam ni a fe polowo islam ni islam original ni o ti radio station ba to ba jade nu le nbe ta nu antenna wa to lo soke rororo e pe le wa fe ta ba nu antenna wa to lo soke rororo awon pariwo lori radio pe ki l'Olorun wi ki lana bi wi gbogbo awon afa ba fe se radio a fe se program ton lo sanwo repete a ma gba cheap price to ba je pe suno ni o sugbo fe polowo bi dia o ti eni wa mo sala si wa polowo oni dibe wa polowo oni gbe pe mo lu dina bi ti da fa wa ti da fa wa sheik alifulani ni febili na jati nibadan e je ki gbogbo wa pade nbe molu na bi ti sheik wa alifulani ti sebili na jati e je gbogbo wa to ba ti dijo ojo jimo se o ngo be gbo wa be ma pa ko ngbe sebili na jati so to awon se fi oso tori po chip ah iro lo be yen ah ibe yen ke no going zone ni be yen fun obinre eyin go ni debe eni lo be bo fe lo polowo se bilu na jali e bo fe lo polowo mo lori na bi o ni se fi oso a wa go ni wa be o ni wa be olo ma se sanu wa jale to ba lo la ja pade la se olohun sheku abdulakim kutubi awon na ma se program fun wa alejo pataki a fe gba yen o alejo nla ah ti gbogbo awon afẹ lebo ti gbogbo won gbon lepon tori won to to olohun awon alejo wa lola la se olohun kolo ma se se rorun to ba di 8:30 UK time 9:30 Nigerian time kolo ma se se rorun o a de tun le change time yen o depends bi system ba se ri lola la ma fi yo se ra won yin sister wa and brother wa kolo ma se ba pon yin le subhanallahu wa bihamdik wa ra le lowo wa o ile ti won so ni jibiti o wa re gbadun be tori ko ta ba kotan àwọn àǹfààní oríṣiríṣi ló wà nbẹ ilé kéwú tó bá wà nbẹ a ní ibi tọ́wọ́n ti máa kó àwọn ọmọ oníṣẹ́ ọwọ́ oríṣiríṣi ń bibẹ̀ ẹ o ìmọ̀ ìgbàlódé tá máa implement mọ́ bẹ́ẹ̀ kọ́lọ́ máa ṣe àṣírán ṣùgbọ́n ọ̀nà kàlá ọmọ abiyamdik ọ̀nà ṣàdúrà láàyè láàyè láàntà wà náà sítà fúrúkà wà tó gbélé fásalàm aleykum.
wa rahmatullahi wa barakatuh. Save your soul garden pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Numbers of Reality. À ń talẹ̀ bẹ́ẹ̀ ni a sì lè báyín kọ́lé sórí òyìnkè yìí lè tẹ́ bá lọ́wọ́ wa. Tẹ́ ó sì gbà kọ́kọ́rọ́ ilé yín láàrin oṣù mẹ́fà péré. Ìrọ̀rùn ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ Save Your Soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi mú àǹfààní tó gbọ́ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò. Tá ó sì máa tà ní déédé iye tí wọ́n ń talẹ̀ lágbègbè yìí. Ilẹ̀ wa kò jìnà rárá sí Lekki Seaport. Bẹ́ẹ̀ni 10-minute drive sí Dangote Refinery là ń tà ní 3.5 million naira. Tí a sì ń tẹ̀yí tó jẹ́ 5-minute drive sí Dangote Refinery ní 2.5 million naira. Documentation yín ṣùọ̀ lórí gbogbo lẹ́tẹ̀ bárà. Ilẹ̀ wa ò ní sand filling títí yọkùnùnù débẹ̀. Iná ìjọba débẹ̀. Bẹ́ẹ̀ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá. Àní káyé dẹrùn kọrùn náà sì rọ̀ wá lọ́rùn. Ló jẹ́ wá lógún ní Save Your Soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn. Nílànà Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú Save Your Soul Garden and Numbers of Reality. Àǹfààní bíi Save Your Soul Lagos Central Mosque, Save Your Soul International School, Save Your Soul Hospital, Save Your Soul Madrasa níbi tá a ti máa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti Save Your Soul Technical School ilé-ìwé ẹ̀kọ́ṣẹ́ ìgbàlódé. Ẹ lè kàn sí wa. Save Your Soul Garden and Numbers of Reality office wà ní number 3 Ayégbàmí Street, Ikegun Folú Ìbẹ̀jù, Lekki, Lagos State. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 08035394728 tàbí 09014825779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ni +447908859037. Save Your Soul Garden and Numbers of Reality. Ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún. على الدوام والابتعاد عن الحرام. Assalamu alaikum gbogbo jama muslimi. Al-Qur'an lo fi ye wa wipe liloko tabi laya aso asiri lo je. Hunna libasu lakum wa antum libasu lahunna. Sugbon didogba ninu igbagbo esin. A ma ro ogun emi gigun sinu ife gege bi loko laya. Ni sakina salafi matrimony. Se sana irorun fa wa ta ki da wa duro dede. Tan woko tabi yawo nitori tolohun atase. Pelu itoka ojise la Muhammad sallallahu alaihi wasallam. Lọ́nà sàlàfíà tí ò ní àmúlùmọ́lá ìgbàgbọ́ nú tí ò sì sá ń gbowó ìbọ̀bẹ́ ká tó mójú alájẹ kò ń sọ. Lìlá ìwọ rọ̀súùlì yìí ni o. Ìwọ tó bá wọn wọkọ̀ tàbí wọ aya lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé. Ẹ fi àtúpalẹ̀ nípa ara yín ìyẹn profile. Sọwọ́ sí Sakina Salafi Matrimony lórí 07-466-34-7748. Sakina Salafi Matrimony. Wọ́n ṣètò láti fi yín hara yín. Ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ lójú ọ̀nà Salafi. Ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán. Ìpìlẹ̀ láti gbirúgbìn tí ó yọ ọmọ rẹ ni. Láàṣẹ gbúdọ̀ gbirúgbìn tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má bàa kú. Tàbí gbirúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó da. Gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ ọba àlá. Ní Sakina Salafi Matrimony. Ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Muhammad Nabi. Òjíṣẹ́ ńlá Muhammad ló fi yé wa pé kò sí àìsàn kan tọ́lọ́run ọba àlá ò fi wò sẹ́ẹ̀ tí nídìí. Ká lè jọ gbáyé ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ nínú àlàáfíà ara pípé. Ni mo ṣe ń ṣe ìwọ náà lójú kòkòrò lórí àwọn ìlànà ìwòsàn tó jíṣẹ́ ńlá Muhammad là kalẹ̀ fún wa. Tá a mọ̀ sí prophetic medicine tí ò lẹ́bọ̀ kankan nú. Ǹjẹ́ o ti gbọ́ nípa Asuna Islamic medicine? Ilé ìtajà ojúlówó fún prophetic medicine pọ́nbélé. Àwọn oògùn ìwòsàn àlàáfíà tí ò lẹ́bọ̀ nú. Tí ó sì wúwo gba ìsàn tí gbòǹgbò tí gbòǹgbò tára fi dáṣáká. Bí Abatu Sauda o Black Seed Oil. Bọ́ọ̀lù Ibli Miracle in Camel. Ìyẹn omi ràǹkómi. Hell water Olive Pomace Oil tó jẹ́ gidi. Asuna mixture. Akọkọlùkọ ẹ̀kọ́ ọkọ jẹ̀díjẹ̀dí. Ní Asuna Islamic medicine, àwọn prophetic medicine tó kápọ̀ ọgbẹ́ inú tó ń bẹ o. Èyí tí ó tún palẹ̀ kọ́ mọ́ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ fún tọmọdé tàgbà. Káyà ọmọ dun ni ẹ̀yìn ríro. Tó fi mọ èyí tí ó ṣàwòta gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa bọ̀ ní Asuna kẹ́ ẹ wá ra ojúlówó prophetic medicine. Àwọn oògùn ìwòsàn tí ò níye méjì inú tí mọ́làáfíà tó ni lágọ̀ọ́ ara. Asuna Islamic medicine wà ní Brooklyn Rise SE231JL ní UK London. Telephone 07480839910. Asuna Islamic medicine fún ìwòsàn pípé tí ò múni takuntọ́ lọ́hùn.